بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وعلى آله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. لن يتيارك بفن الله سبحانه وتعالى أتريكاتي جفن نبي محمد صلى الله عليه وعلى آله وسلم ومملوري ومنكا كل من بغالي يتنبغ بفن لقبقو ati awon sahaba lapapo na ati gbogbo awon to ba tele oju pona won ni ti daada ti ti di ojo ese na alhamdulillah rabbil alamin. Ele ti ni o je ijoko keta lori alaye tira ahkamu shida'i fi sunnati almutahhara ti afin shalaye nipa asiko ta wai ti n se kini igba abi kari asiko oye. So ele ita bere ni kini ojo Monday ti eni Wednesday shikini to nje ojo keta abi Allah subhanahu wa ta'ala ubun datu ma soli ni datu ma shalai farawa ki Allah mabariki wala kudaku kuje kuje sababu dada fun wala yin bi ati yomo kiyama Allah mabariki wala daku kuje ibale to dada fun wala yin bi ati kini ege je dada to ba di yomo kiyama innahu waliyyu dhalika wal qadiru alayh. Na ninu kati ya fiti si waju awon na ni pe ninu kata ti ma so pe imesin aghla ma su'iya ilayhi ninu nkan teyan se kini teyan ma n po sese lo sibe abi ka ninu nkan ti fi won julo ninu nkan te kini teyan o ki fe ko fo yan ro ni. So imes islam akoko kana dinul islam dinul ilm yi es islam ta se ganga esin wa ni. So wala yastaqim bidun al ilm islam en yo le duro ko wala lafia la se pe kini imo lo wa nbe itori aro gbogbo wa gbogbo bi ta ba ti se kini ta ba ti shanfani ma ibe ni je kini ke ka ma وسسسي النبي صلى الله عليه وسلم نينو كاتيما شوالو جوكو كوغيرا ديكيني العلم العلم توغي انتيما باكون اسين ري دادا والله اسين يوما دا باكن ان تو باشي باي مكان ني اون فين شاسين ري كوما بيري كولو كيو كو كونكو اسين ري اسين يو شيكيني يوما لا يكاسي يكيدي لا ني غبا سي كوكو بو نينو كاتا شي لاي كوجا نينو تيا احكام الشتاء في سنه المطهره تيا شيخ علي الحيبي رحمه الله تعالى adi shalaye awon anfani to po gege bi nkan ta so lana awon nkan ta so lana nipa kini oro irun nipa pe awon asiko oye aba awon asiko mi na boya n gboju ni aba awon igba mi na te pe a le ni haja bukata si pe irun ta n ki ni wakati mararun se a le so di wakati meta itumọ ni pe a n ki nigba mararun ọtọọtọ a n ki kan laaro morobe a n ki kan ni kini losan ikan ni rọlẹ ikan taleba n su lo ikan taleba su tan ati bẹẹ bẹẹ lọ ṣá lè wá kó wọnú ara wọn torí bukata pé taba lọ mọṣáláṣí òtútù ìmọ̀pọ̀ àti bẹẹ bẹẹ lọ nínú nǹkan tá à ń bá bọ̀ lánàá nìyẹn. Afa Sheikh Ali Al-Habib rahimahullah ta'ala wọn wá ní lábẹ́ eléyìí idọ́fàtú muhimma àwọn kankan wà tó ṣe pàtàkì tó yẹ káwọn bá wa fi kún wàhíyà mutaalikatun aidan bil jamci bayna salatayn fa aqul wọn ní eléyìí náà ní àbájọṣepọ̀ pẹ̀lú ìmọ̀ jẹ irun méjì papọ̀ àwọn ọrùn tá a lè jẹ papọ̀ kò ń ṣe wá kàn mú bá ṣe wà bá a lè jẹ zuhr àti asri papọ̀ àbí kí a mú maghrib àti aisha káàkiri papọ̀ lásìkò kan ìmọ̀ káàkiri lásìkò maghrib
وإما لجلاني أنا بكني كاكني أسكو عشاء. أفني تقدمت الإشارة قبل أو قبل إلى أن مسألة الجمع بين الصلاتين هذه من مسائل الخلاف بين العلماء. صار صلى الله عليه وسلم لا دكوي أروكا جنيرو ميجي بابو إنو أمو ألاما يتان أفاشي يكوينو للوي بوكوان أغنى وفا يجب الإمام أبو حنيفة رحمه الله تعالى تشكو اللي يبيبو يعني يا جنيرو جمعو والعذر تشريع بكاليفوا يقولوا سجاموا بك كما أي شد على المدعي أبو حنيفة لولي كويتيني لولي كوي أدي جمع بين الصلاتين كما جمع ميجي بابا قسين كتين جبع بطن لا آم كتواني كو يريم ما سجام ولا المغرب تعيشا شو ما ذوق تعصري كو جبع أجب على الإمام مالك أتي أو يلومي بام أفن وازيل ذلك بيانا الساعة أفن أمانت في شاليك ولا يلوري تودي بوكو بودي أجام بارا والو مشيرا إلى أنها من مسائل الخلاف العالي أفن شتو كاسيك كما جمع ميجي بابا ظهور تعصري مغرب تعيشاني نينو أو مسألة أو علامة تنفاشي أكبر للوغي تقوقوني إذ يقول بطرفي الحكم فيها طوائف من أهل العلم وأئمته يتجاذبون دلائل لا دلائلها ويتطرحون مسائلها تريك أو فا فايتي إتي مرا ولواني أو كاني باي لوري أو كاني باي لوري مو أمو أمو يري مو شكيني مو جونج با مرا ولوا بكنا أو مسائل علامة يكي وانا تقبلي كيلورين قاري وانا تقبلي كيلورين قاري بايلا ما فاشي كيني وانا شي أفاني وليس كلامي هذا تمييعا للقضية أرطان شلا يبو وكع وشلا يلا نعرف شلا يليني كوكين شي كيبو يعن ويستي تايم نقبا كيني على ماري أو تخفيفا من وقع ظهور الحق فيها أبين أو كيبو يعن يفاكو ودودو توا بكو شي كيني كوها ستالا كوكين شي بيه كلا كوريبيو إذ إننا نعلم من كلام أئمة الدين والفقه أن gbogbo ọ̀rọ̀ táwọn afa bá ní pé ìyẹpẹ inú wà bí ìyẹpẹ inú wà bí kí ló máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ òun náà ni alḥaqqu min al-aqwali kulliha fi wahidin ẹ já lọ mọ̀ pé tí wọ́n bá ní ìyẹpẹ inú wà lórí nǹkan ẹlẹ́ ò bá kò bá jẹ́ ọ̀rọ̀ 50 ló wà ń bẹ̀ in tó bá jẹ́ òdodo ń bẹ̀ wàlọ́ọ̀ ẹ̀yọ̀ kan náà ni yóò jẹ́ alḥaqqu wahid òdodo ẹ̀yọ̀ kan ni láyà tàdà kò kí ń ṣe kí ni kò kí ń pé sí méjì wá sa ìrọ̀hà ọ̀tọ̀ ọ̀rọ̀ ò bá jẹ́ 500 ìgbẹ́ ilé ìsọba wá pín sọ́dọ̀ 500 ẹ̀yọ̀ kan bẹ̀ òun náà kíkiri ni yóò jẹ òdodo gbogbo ẹni tó bá kù bí 499 ni irọ ni yóò jẹ àṣìṣe ni yóò jẹ ẹ má jẹ ká pè ní irọ àṣìṣe ni yóò jẹ àfààní wa anna nadhara yanbaghi an yakuna ila qawli la ila alqa'il ẹ jẹ tí wọn á lọ fura sí nǹkan kan ní sani abu hanifa rahimahullahu ta'ala ashadda yani man'an ala aljam' bayna salatayn wọn lè lórí pé yẹn jẹun méjì papọ̀ imam malik ni pé yẹn lè jẹun maghrib àti aisha a lè jẹ kí ni dhuhr àti asr papọ̀ orobi ọrọ tí wọn sọ ni wàlọhi lórí ìgbìyànjú àti àwọn ẹ̀rí tó wá bá wọn ni in táwa máa wò nípa àwọn aláwòrán ìtafẹ́ máa ṣàlàyé yìí ọ̀rọ̀ tí wọ́n sọ la fẹ́ máa yọ wò kò kí ń ṣe àwọn gẹ́gẹ́ fúnra wọn ká máa mọ nípa ààyè wọ́n ti ń gbégi lé abu hanifa wọ́n ti ń gbégi lé imam malik láàkórí bẹ́ẹ̀ o. afani wa inna ma aradtu min kalami almutaqaddim laysa fi hadhihi almas'alati hasb gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ síwájú nípa pé ìkìtìláfù wọn bí ìkìtìláfù wọn bí kò kí ń ṣe nípa mas'ala ìrara bal gbogbo mas'ala pata ni tí ìkìtìláfù bá ti wà ń bẹ afani iltimas al-udhri lil mukhalif an shubhati dalil in ta da iman ṣe tọwọ bá ti wá dájú rú báyìí ilé ìsọ àwọn tá a bá rí pé ó dà pé ọ̀rọ̀ tí wọn ò bá ti wá mú ẹ jẹ́ ká mọ̀ fún wọn láwùjáre kan sí kejì mo rò wí bóyá ẹ̀rí dà wù mọ́ wọn lọ́wọ́ ni wà á dàbí ìtọ́hì masáìlì ìkìláfì hajjima ní akíkọ́ mímọ́ tẹ̀síkò sọ́yìn mọ́jẹ̀ ká wá tó wá mọ́ fún àwọn nǹkan tó bá jẹ́ ọ̀rọ̀ masáìlì báyìí kéèyàn tó mọ́ fún wọn ní bóyá bíi ìwọ̀ tí ò tọ́ sí wọn àwọn tó bá yẹ kéèyàn fún níwọ̀ ńlá kéèyàn fún ní tó bá yẹ kéèyàn dẹ̀ mú fúfú yẹ kéèyàn ṣe kíni kéèyàn mú fúfú yẹ wọ́n mú di àná àgọ́ mọ́ mímọ́ yẹlẹ kò bìí kò kí ń ṣe pàdà mọ́ ìtàn tíìtì yìí bóyá ń gbé sí ipò tíìtì kíni tí ò tó bẹ̀ àfààní fatakitali fún nufus lórí ta bá ti rò pé alámọ̀rí tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀kọ́ tó báyìí ẹ̀mí owó ṣe kíni yóò padà mọ́ ya para wọn ọ̀tọ̀tọ̀ fọ́rọ̀ kúkúrú àwọn ẹ̀mí wa náà bá kẹ́nà ọkàn wa yóò ṣe kíni yóò mọ takora wọn àní máa bára wa lọ́n gbogbo gbà wàkọ́tà lè tọ̀rí kí alálùmọ̀tà rọ̀ bí sínú àbẹ̀rẹ̀ rí hàk tá a bá ti wá ń rò pé àwọn tí ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ la fẹ́ máa kóná fún mo rò bí yóò padà jẹ́ káwọn ọ̀tá ẹ̀sìn máa ṣe kíni kí wọ́n máa wà àárín wa lọ́nà tí ò tọ́ so tá a bá ti rí pé masáyí ló xìlá fi yà báyìí àwọn ọ̀rọ̀ táwọn afá fi takora wọn ẹ má jẹ́ ká máa fèsì àwọn tó ṣe kíni tó sọ̀rọ̀ gẹ́gẹ́ àgàgà tá a bá ń pe àwọn afá tí wọ́n ṣe kíni tí wọ́n dúró lórí sunna ibsa allah alayhi wa sallam wọn à dúró lórí ìfẹ́ nu bá ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn tá a rí pé àṣìṣe ni tí ò bẹ́ẹ̀gì lọ ni òun ni ẹja fèsì sí afáni náà láyé mi náà ahl al-fatḥi wal-mayzi wa dhawi al-hijja wa dalil min al-bahthi wal-munaqasha ìtò yìí lẹ́fi kí àwọn afá wọn yẹ wọn bò láwọn afá tí wọ́n ṣe báxtu wọ́n máa ń ṣèwádìí gbàǹkan àwọn afá tó máa bá ayíkẹ́lá dogun làákàyè fún tí wọ́n lẹ́rìí lọ́wọ́
so wọ́n ṣe kíni, wọ́n tún máa ń ṣe rìsáàṣì lọ́nà ní pé kíni ọya ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ sórí bẹ́ẹ̀ tó tọ́ àlẹ́yìn kan tó ta kò yẹ ìyẹ́ ká ṣe kíni ká ṣe múná kọ́ṣà ká jọ fún ọ̀rọ̀ jùm tó yọ ọ̀rọ̀ wọ̀lẹ̀ áàkùdì bí rọ́d ọ̀wọ̀ rọ́d bákan náà èyí tó bá jẹ́ pé ẹ̀rí wà ńbẹ̀ wọ́n gba wọlé èyí tí ó bá sẹ́yìn bẹ́ẹ̀ wọ́n da padà báyìí làwọn afáàṣe máa ń ṣe bí ruuxin tayyiba pẹ̀lú ẹ̀mí tó mọ́ wà nafsi mu tó mọ́ inna ẹ̀mí wọ́n sì balẹ̀ wọn ò ní máa ní ẹ̀mí pé kíni àwọn fẹ́ borí lágbájá wà àkọlákìn àlìyá pẹ̀lú àwọn ọ̀wà tó dáa wà àdábìn rọ̀fíà pẹ̀lú ẹ̀kọ́ mùrùbí tá bá ṣe pé lágbájá àti lágbájá takora wọn àbí mi àtẹni kan náà takora wa ẹ má jà máa dúró lórí kíni àlọ́gọ́lẹ́bà mo fẹ́ borí ẹ̀ bálká dúró lórí pé kíni zuhurul haq afẹ́ jẹ́ kí òdodo ṣe kíni tó hàn afani fayidà zọ́hàwà alḥaq wà sọ̀wáb lè wáhìrì mi tọ̀gọ̀fẹ́ yàlùbà abati wari ele isobai ele isobai o da pe ododo wa pelu ele pelu eri to mu wa saaro ailehi e ka itilo sayi lo sibe wa inso ali hukmihi idayo to ba mu wa e ka shikini ka ma tele wa farha binailihi ka de dunu si pikini a inta wanu mo shikini o ti do wa kama kana halu salafina salih al awwal bayni shi si a salaf salih to ti lo si waju ina wa sahaba ni sallallahu alaihi wasallam ta matu tele wa alladhina ilayhim urradd wa ilayhim almuawwal gbo nga ta ba sonat gbogbo àwọn padà sí ọdọ wọn sábàbù sọọlìhìn náà ni fa ilẹyìn náà ń tọ́sí ọdọ wọn náà láti fi ara wa ti sí pé kíni àwọn àtàwà lórí mọ́tàbù kíni sàlàfíà sàlàfí ni mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wàbí ọdáhùn náà kò tẹ́lẹ̀ wọn náà tẹ́lẹ̀ ìmọ̀ náà wọn sábàbù sọọlìhìn òun náà láti fi wò kọ́ ṣe láti tẹ̀lé wọn rojú àn ilẹ̀ sọ́wà tábà ti rí pọ̀ wọ́n ti fẹ́ takora wa ọmọ ẹ gẹgẹ padà wá rí pé àyìnkan tó so kọrẹkìtì mo rò bí ó padà wá kíkiri ó tẹ̀lé ọ̀rọ̀ ẹlòmíì afáàní wa mùsílá tó ha zan asli fi síyàrí him wa ma wa pífi him ekitawo min ayò sí ha aadùn so ọ̀rọ̀ àwọn sálẹ́fù sọ́ọ̀lì nípa pé tí mo sáré lò hìlà fíyà ọ̀rọ̀ pé ilé sọ́bẹ̀ tó bá ṣẹlẹ̀ wọn ni máa ṣe kíni wọn ni máa nara wọn lé lórí bákan náà ẹni tí òdodo bá padà hàn sí yóò tẹ̀lé òdodo ni ẹ̀yẹ ká mọ̀ wá mi fúnra wa afáwà ni mọ́mú ṣáfì rahimahulahu ta'ala nínú tíra wọn ìkìláàfù hàdí tó wà níbi bihashia ti om wọn ni umar bin al-khattab naha ani tatayyub qabla ziyarati al-bayti wa ba'da al-jamra afáwà umar bin al-khattab rahimahulahu ta'ala wọn kọ kéèyàn máa lo perfume nígbà téèyàn bá lọ ṣe kíni ó fẹ́ lọ ṣe ziyaro kaaba àbí nígbà tó yẹ kí n tó bá fi lọ ju òkúta tí wọn máa ń dùn ní kíni hajj kọ́lá hafiiluhu ọmọọmọ rẹ̀ tí ń ṣe salim bùnà abdullahi bin umar abdullahi bin umar tó gbajúmọ̀ ni òun náà ni ọmọ umar tó fi bẹ́ẹ̀ gbajúmọ̀ ju tó máa gba hadithi wa mo rò pé so tabadẹ wa wọn tó gba hadithi tó pọ̀ jù wa lẹ́yìn abu hurairah eli ibn umar ibn umar lè lẹ́ẹ̀kejì so ọmọ ibn umar yìí ọmọ abdullahi bin umar tí ń ṣe salim fakọ́lá ti di aisha ó wá sọ fún ọlọ́bìnrin lọ́wọ́ aisha bákan aisha wa ni pé tatayyabtu la tayyabtu rasulallah sallallahu alayhi wa sallam bi yadayya hatayn li ihramihi qabla an yahilla emi ganga mo se kini mo fi owa ara mi fi perfume sanabi sallallahu alayhi wa sallam lara nigba to fe gbe ihram ro pe si wa ni ko to ye kini ko to pada di halali fun lati ma sha won kemi pada oni walihilihi qabla an yatufa bil bayt bakana ko to se gba to tun ti bo ya to ti gbe ihram kale na síwájú kó ṣe tọ́wáfù ilé pẹ̀lú kó lọ ṣe ziyarọ kíni bí a ziyarọ tó fẹ́ fi máa padà sí ilé ni mo rò bí òun tó ṣe bẹ́ẹ̀ fún tó tún fi perfume sára kọ́lá salim salimu ti ń ṣe ọmọ abdullahi bin umar tí bàbá rẹ̀ ti ń ṣe umaru ti sọ̀rọ̀ síwájú pé kíni tó takun tí aisha sọ ó ní wà sunnatu rasulillah sallallahu alayhi wa sallam ahaqqu an tuttaba'a a jẹ́ pé sunna nabi sallallahu alayhi wa sallam bí ẹ ká tẹ̀lé èyàn ò ní fi ọ̀rọ̀ nabi sallallahu alayhi wa sallam lè fọwọ́ ẹni kẹkẹ kò bá jẹ́ bàbá rẹ̀ kò bá jẹ́ bàbá rẹ̀ ọgbẹ́ni àwọn afọ́ni hadithi tí wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ pé kíni mahalu abika bàbá rẹ̀ ò ń gba hadithi wa látẹnu bàbá rẹ̀ náà ń ka hadithi fáwọn èèyàn kíni ṣe sí ẹ̀yà bàbá rẹ̀ ṣé ń tàlẹ́ gbára lẹ́ tàlẹ́ gba hadithi lẹ́nu ẹ̀yẹn kí láfa náà sọ fáwọn ni pé ọrọ̀ ẹ̀sìn lẹ́gbẹ́ wáyé mo rò bí ààrẹ ni wọ́n mọ́sálàhà kó jẹ́ bàbá mi àbí kíni kan kíni kan ká ní báyìí ni o àbí ìdọ̀yìí bàbá mi lẹ́ mọ́ gba hadithi lẹ́nu rẹ̀ mo rò bí ilé ìní nǹkan táwọn afáṣe kíni tí wọ́n wà lé lórí afáwà ìmọ̀ ṣáfì rahimahulahu ta'ala ìgbà tí wọ́n gba riwaya yìí wá ti ṣẹlẹ̀ láyìn kíni ntí umar sọ tí ọmọ ọmọ umar ti ṣe sáré ibùnú abdullahi ibn umar padà lọ béèrè lọwọ aisha tí aisha ṣe kíni tó sọ nǹkan mí fún ni ìmọ̀ ṣáfì yìí ni pé fatáró kẹ sálìm kó wọlé jẹ́dìhì umar sálìm padà fi ọ̀rọ̀ bàbá rẹ̀ umar kalẹ̀ fi ìmàmẹ́tìhì bí umar ṣe síwájú tó ní ẹ̀sìn ni òun ni kọ́lífẹ́ ẹlẹ́ẹ̀kejì mo rò pé wà kọ́bìlà kó wọlé aisha ó dẹ̀ gbọ̀rọ̀ aisha wọlé wà sunna tó rasulillah sallallahu alayhi wa sallam ahaq in ta gbọ́dọ̀ wọn ni pé sunna nabi sallallahu alayhi wa sallam òun ló lọ jù wà dhalika alladhi yajibu alayhi
intude fi kini to se oran yan fun gbogbo omo eniyan ni afa wa limam bihi rahimahullahu ta'ala ni ti al manaqib wani won soro kan lori oro al imam shafi rahimahullahu ta'ala wani wa hakadha yanbaghi an yakuna salihun min ahli al ilmi awon to ba jo ni mi ma dada ki won ba ti ri pe masala ta won fa mo ga won lowo yi ododo wa pelu ile pelu eri bayi lo se ko ma se layin ara won e foro tin ile ti o leri e to le o lawon ti kini awon to leri fa amma ma tadhhabuna ilayhi min tarki sunnah li ghayriha ṣùgbọ́n kí àwọn ọmọ pé ẹ wo ẹ jẹ́ àfi súnà kalẹ̀ torí ọ̀rọ̀ ẹ nìkan tí ò lálàáfíà wàtàrkì ìdáríkà lè rọ́yì lè ra ìyá fúnṣìkùn kéèyàn wá fi ọ̀rọ̀ ẹ tó lẹ́rì kalẹ̀ torí view ti wá tó ṣe kí ni tí ò lẹ́rì lé lórí fàlẹ̀ ìlmù ìdàn ilẹ̀ ikùn a jẹ́ pé ìmọ̀yìn ẹ̀yìn lẹ́nu nǹkan yìí nìyẹn ó ní tàtúnà mínhùmá ṣètò sọ ìmọ̀yìn ti di ti ń dẹ́gbẹ́ ẹ̀ tó bá wùyìn lẹ́ mọ́ wá ń bẹ̀ wàtàdàúnà má mínhá má ṣètò ẹ̀ tó bá wùyìn ṣe kí ni ẹ filẹ̀ ìmọ̀dẹ̀ ní awakọ́lá ni ma wàlọ́hì aláṣùpàá wa tààlà ni ọmọ òkè tó mìíràn ìlú nílá kọ̀lìlà ìtọ́lọ́mọ bá àríkọ́lá fún wa bẹ́ẹ̀ kéékèèké náà ni díẹ̀ báyìí náà ni ìtumọ̀ ní kí gbogbo nǹkan tá a bá ti rí pé kí ni ó dà wọn wá lójú inú ẹ̀sìn ìbò láti lọ ilà lọ́hì ọ̀rọ̀ sórí ọ̀dọ̀ أعلم وأني ما شكل وأني ما لو يوجيتي وشي أفاني أقول الإمام الحلبي رحمه الله تعالى وأني وحتى لا يكون العلم إلينا صدات إيموني جاتي وا مروبي يتم إيموني جاتي وا كوني قا نيني ما وبال كوكين شكل أولا ما دارك تي ما بباشي وا أفاني وإنما لنا إن تابورو ديكو جاني بكيني كوانين كتافة كوكوانوما أواني ستاندي تي وا وعلينا قاعده جو سي بي اني تايم نا ني متا ماي او لي جو اوبوزيت لي وا لوري بلو كي تا با تي ري لو دين سي كين تو لي ري لودو كا فورو تي وا كالي افاني لا بد من ذكر موجب الدلائل للمخالفين نينو كتين في من شرا يما او ني تي مسائل خلافيه با وان بي باي خلافيه مروبي اغاغاتو جي كي كين كو جي بي يعني خلاف معتبر tó jẹ́ pé nǹkan tá a ṣe tó ṣì bá làákà yìí lọ tó bẹ́ẹ̀rì lọ ni pé ilé náà mẹ́rin wá ilé náà mẹ́rin wá in tó dáa jù ni pé ìwọ tó fẹ́ sọ̀rọ̀ sọ stáǹdì rẹ àbí kó sọ stáǹdì àwọn èèyàn rẹ àwọn tó takò yín náà ẹ kọ́rọ̀ tiwọn náà wá mùrùbí fíìmù sáyé lè jámáì nípa àgàgà nípa ọ̀rọ̀ àlìjámáì òbí ìnà sọ̀lá tẹ́yìn tá à ń sọ yìí ẹ rí i pé lánàá kí la ṣe ọ̀rọ̀ àwọn tó ní pé kò sí nǹkan tí ń jẹ́jọ́ mọ́ràn báyìí àwọn tó lélẹ̀ lórí àwọn tó nípa ìgbà báyìí la lè ṣe akọ́rọ̀ wọn wá mùrùbí àtàwọn nǹkan tí wọ́n sọ lórí ṣiríṣi àkọlí iye tó wọn kọlí ìyá ẹni tí wọn fi làákà ìgbélẹ ni àti ntí ẹyí wà lórí rẹ hátà tọkọdì hasóòrò tó mabahati ha hádà fi mọ́ọ̀dọ́ mi ṣàwá níbi ha sódà àwa tá à ń gbọ́rọ̀ náà àbáwa tá a fẹ́ kí àbáwọn tí ó gbàrà wọn ṣàfàní láàárín yóò hàn sí wọn pé ó dà pé nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí lórí lé ó ní wọ̀nyẹ tọ̀tọ̀ mọ́ iná máa ń wà fọ́kọ̀ọ́ lọ́hù lè sọ wá téèyàn bá ti kóre àwọn eléyìí wá ó kóre àwọn eléyìí náà wá mo rò bí mọ́kàn mú tiẹ̀ lásán wá nígbà pé wọ́n nìkan ló ní mọ nìyẹn bẹ́ẹ̀ kóre àwọn eléyìí wá kóre àwọn ọpósìtì náà wá mo rò bí ẹni tó bá fẹ́ wá ṣàǹfààní lára rẹ̀ àlámọ̀rí yóò kìlẹ̀ sí dáadáa wàmí rẹ̀ tíyà yóò gba kíní ìwọlé láìsí èméjì ń bẹ̀ afáàní wa inni ja'ilu dhalika kullihi min kalami sheikh al-islam ibn taymiyyah rahimahullah ta'ala afáàní gbogbo àwọn táwọn sọ̀rọ̀ látàárọ̀ yìí ẹ ká mú ẹ̀gzámpù kan wá láti inú ọ̀rọ̀ afáwa ibn taymiyyah rahimahullah ta'ala fahuwa al-imam al-alim al-fadl alladhi yabni kalamahu fi al-masail al-ilmiyyah 'ala على حجج الواي امام ابن تيميه رحمه الله تعالى ان وافات ما في اورو وان بوغو غبا كني وان ما لي لوري او يقرا دي سنن ومقاصد الشريعه اتاو يرون با شريعه بي بي اجماع اتاو بي بيلو فرحمه الله فرحمه الله عليه قال الله عليك لو ربك بارك ابن تيميه ما افهمه تو بالي يغون كاي والله ابن تيميه يغون كاي مغورو كلينو افاك ريسنتلي افاني والله ابن تيميه ايه من ايات الله سبحانه وتعالى aya kanina ya lọ bari kiola won ni leya awon alqurun almufaddala ta ba kan ni saseju won ro bi abi ka ni ka kan fi enu dake a le mo fe ri elomi mo bi ta ba kan wo pe ka ti awon bi awon alimamul arba imam malik ni won ro bi imam imam abu hanifa imam malik imam shafi imam ahmad ta ba kan fe ti won danu parapata a ti won danu ali ti won danu layilayi o a le fe so pe kini ko fe seni kan tó ṣe pé irúmọ̀ tó lọ́wọ́ bá rí kẹlá dùgbò fún ibùdó tèmi àti kìnìkú tó wà ibùdó tèmi àwòlọ́ àyà kí ọlọ́wọ́ bá rí lọ́gọ́lọ́gọ́ ọmọ òṣìkì kó bá wà kẹwọn tó bá rí yẹn gbọ́ nù sóso ṣẹ̀rí yíyá yìí wàlọ́ ìwọ́n gbọ́ yé wọ́n mọ́ àìlàmù ìmọ̀ yìí tó pọ̀ tí ò ṣe kó dànù wọ́n sọ nínú tíra wọn majmuu al-fatawa kitabul ijab mo rí tíra ìmọ̀ ńlá ni wọ́n ní tanaza
أئمة في جواز الجمع على ثلاثة أقوال. من يوافى ماشي يقول لو يمكن كاش جمع بين صلاتين لو يوم متى. فمذهب أبي حنيفة، مذهب أبي حنيفة يمكن أنه لا يجمع إلا بعرفة ومزدلفة. مذهب أبي حنيفة يمكن أن يقول الجمع بين صلاتين أي في تين بابا نكيني ني يبدو دلوشي حاج وهو أن يعرفها بكيني مزدلفة، وهو أن يعرفها يجمع بين الظهر والعصر، ثم لو أن يكون مزدلفة بين المغرب والعشاء. يكون جامع التقديم يكون جامع التأخير. وني ومذهب مالك، مذهب إمام مالك لو يكون دي جاي ومجي باكو أج مذهب إمام أحمد نينو رواية لا لا ترى إمام أحمد نيو وني أنه لا يجمع المسافر إذا كان نازلا تيو لون ياجو تو بان ياجو تو تي واسو قال سي بيتين لو كبر شي جامعو لو إمام مالك أتكيني رواية لا ترى إمام أحمد ني. وإنما يجمع إذا كان سائرا إقبال تولي شي جامعو لا أني ومجي ومنان إقبال تو باسي والونا تين لو تيو تي دي بتي كيني تون لو بكنا بل عند مالك لو دعا إمام مالك أنا توني زيادة كتبك إذا جد به السير إن بيكون قانين يا جوكي كيلو راني بين راسي با إجابو دي سبك لكو جبلا وبرو هجامعو وبرو لو يكيني السير لو يكيني بل تبا يكين إذا جد به السير بوين لو سكين أنا توجي لكو جبيا بيدي أوسع بين لو يكين لو هجامعو لو دعا إمام مالك يجاك ما جمالي ماذا بقى الإمام الشافعي أتي رواية من أثر الإمام أحمد رحمه الله تعالى أنه يجمع المسافر وإن كان نازلا أنت بعد يولين يا جو ولي جامعو كوبا سيدي بيتين لو كوبا ولونا أتيكيني بيبي لو أفاني وسبب هذا النزاع إلي توفى يا كويني لو دو إمام مالك لو دو إمام أبو حنيفة لو دو إمام كيني أحمد أتيا إمام شافعي ومن كيني ما بلغهم من أحاديث الجمع والله يقول كين شيفين أفاني وني شيفين كولو كولو بارك الأمر وموال لي مربي وقول أعلى من هدى لا يعمل بقولنا إلا بنفس يقبل ورما فا ميري يعني ني اكا كين دو باشي بوا اي افا امام الامام الشافعي صورو كاكا با ولي بي الا بنص اي في تي ري با كون لي ني غبانين يكي ني يقبل غبانا لا غبا ولي سو فا ان احاديث الجمع قليله او احاديث تو سو ني قال جمع بين صلاتين قد ني ميجي با كو وان كيري بو فالجمع بعرفة ومزدلفة متفق عليه جمع تنم صلى الله عليه وسلم من شني مزدلفة ابي نعرف حديث هو نسوي بخير صحيح مسلم وهو منقول بالتواتر وان تقبل واقوى لو يشيشي فلم يتنازع فيه اي كي بوبا فامير يعني امام ابو حنيفه الامام الشافعي الامام احمد الامام كني الامام مالك كوسين كدو يكن توشي يكون لوي توري بكين متفق عليه وهو منقول بالتواتر افاني وابو حنيفه لم يكن بغيري ابو حنيفه كدو يكن امو باكوين يلي ما جامو يعني هاو ما تاكو تيكيني تي مزيفه تي عرفه تي حديث ابو عبد الله بن مسعود وقال صلى الله عليه وسلم وقال صلى الله عليه وسلم صلى صلاة لغير وقتها أبي ما رأيت رسول الله صلى الله عليه وسلم صلى صلاة لغير وقتها وقال صلى الله عليه وسلم تكرمك إذا تم أفعل في سوء نيو لا يشكبكني بلواسي كوريني إلا صلاة الفجر أي فكني إرون الفجر نمزدلفة وصلاة المغرب ليلة جمعي أتي المغرب نقبل بايكني tubashi jama'u laarin meji itume mikini tubashi jama'u maghrib ati isha yupada wagbikini maghrib wasi asiko isha hadith Abu Abdullah bin Mas'ud ni so intima da gbaru pelu yi mufajiri ni pe li ghayri waqtiha ona bi allati kanat aadatu huwa yusalliha fihi fa inna hujaha fi sahih Jabir annahu sallal al-fajr bi Muzdalifah ba'da an baraka al-fajr ona ni pe itima bi so be gbaru bi sallallahu alaihi wasallam ki mufajiri nigba ti o kin shaji ko yin pe kini ara nabi sallallahu alaihi wasallam gan mi kini kuma kin nigba ti alfajr ba ti yota sugbo ki before then ti o kin se pe kini bi alfajr o ti yona o bal bi ya bi nkan se kini o si dudu pupo afani wa hadha mutafaqun alayhi bayna almuslimin an alfajr la yusalla hatta yatlu'a alfajr so inta de fenu ko si lo da fa abi lo da gugu abu super pata ni pe eyan gboro ki run fajr ani bi kini tai alfajr ibato bayo la bil muzdalifa wala ghayriha بيا مزدلفة لين يوا بيكون كنش مزدلفة لكن مزدلفة غلس بها تغسيلا شديدا شو بني مزدلفة يعني نبي صلى الله عليه وسلم شكيني أوتتكي نبتين كاشي دودو بوك بوك وصو يما نكيني وما ندي توفيشي فلو كتا صلى الله عليه وسلم كيني أما توجع إما واي أجا غلطة نبي صلى الله عليه وسلم توما نكا بيرنكا بفاسي كوري كاشي جامع ولا نيرنكا لحاجة تري بكاتا كسكي جيني koda an shi kini alimante te ma view e pe bi an ka to fa ka to fa e bo shi fa kini athara fa Abdullah bin Mas'ud wa amma akthar al a'imma fa balagatuhum ahadith fil jam'i sahiha
awon afa mi wa ko bi kini awon ahadith ni pa ka je awon meji pa ko mi na to la lafia o do do won gege bi hadith afa wa anas hadith afa ibn abbas hadith afa wa umar hadith afa wa muadh bin jabal wa kulliha fi sahih awon hadith na kini wala lafia e bo ji wa ni sahihai ni sahih bukhari sahih muslim kana bi sallallahu alaihi wasallam kana idha tahala qabla an tazigha ash-shams kana bi sallallahu alaihi wasallam to ba travel before ki o mu se kini ko to ye tari ki asiko dhuhr to wale akhara adh-dhuhra ila waqti al-asr anabi o se kini yo lo yin dhuhr lara dikini asiko asri thumma nazala to ba ti wa wa loyin ya joni to ba asiko asri ba de yo wa kini yo wa lole yo so kai loyin kan gore fa sallaha jami'a yo akmej papo ṣùgbọ́n wa idan tahala bada an tazigha ash-shams nabi sallallahu alaihi wasallam to ba travel before lẹyin gba ti alifa orun se kini to ti ye tari da itumi pe kini aziko dhuhr ti wale salla dhuhra wal asr thumma rakiba anabi before then ko to gbera lati travel ni se kini yo ki dhuhr ati asr to yi kini yo se jamu at taqdim elekini ohun to ye tari lo se jamu ta'khir lo pada lo se ni igba to wa lona ṣùgbọ́n ko to se kini ko to gun kan yo se kini jamu at taqdim lẹyin yo wa gun kan yo wa ma se yin aju e lo afani wa fi lam inu lazumi inu hadith fa wa anas bakana النبي صلى الله عليه وسلم إذا أراد أن يجمع بين الصلاتين في سفر النبي صلى الله عليه وسلم في الجنة نمي جي قاكوا ني ياجو أخر الظهر يولو ذو لارا حتى يدخل أول وقت العصر دي كيني أكوكو أسكو عصر ثم يجمع بينهما يوا جي كيني يوا جي ميجي قاكوا تولي رخصة جي واشي فوكيني آني ياجو ونا إلي إنو صحيحين باكنا صحيح بخيالي صحيح مسلم يطلع فوا عمر رضي الله عنه وني أنا النبي صلى الله عليه وسلم كان إذا عجل به السير جمع بين المغرب والعشاء النبي صلى الله عليه وسلم تباري بكني أفريت سنياجو ومن جمغرب أتكني أبي تباري بيا ينياجوي تاو والو جوني بيا كون يارا أبي بيا مدي تي موف مربي النبي من جمغرب أتعيشا بابو إنه لفظمي وان ابن عمر كان إذا جد به السير تباري كون ينياجو تاو فياني لا كون ينياجوي يلاك باراكو جمع بين المغرب والعشاء iman je magriba ta isha bako baada an yghiba shafaq murbi leyin gba ti shafaku en gba shafaku awo papa meji lani ani ashafaqul ahmar ashafaqul abyad ti ashafaqul ahmar ba ti wali un asiko sha wali ashafaqul abyad un ba ti wali un kini asiko subh gba yin al fajr yoyo ti ibn umar abdul ibn umar ba yi kini a in ya joyi kini o lo fa popo kini o se yo ki مغربة عشاء ناسكو عشاء ويقول يوا ما نقول أن رسول الله صلى الله عليه وسلم كان إذا جد به سير جمع بين المغرب والعشاء وانا ما صدق كني أنا صلى الله عليه وسلم كن يا دبات كني تباتي دبايف إما شيرون كتي مشي بكنا أي حديث كان صحيح مسلم سيدنا رفع ابن عباس رضي الله عنه وانا النبي صلى الله عليه وسلم جمع بين الصلاتين في سفرة أنا صلى الله عليه وسلم وجن يرميجي كباكو نين يا دو في سفرة سفرها في غزوة تبوك نيا دو كان تو شي كيني تو شي لو سي بيو جوغو كيني تابوك فجمع بين الظهر والعصر او شي جمع لا الظهر اتي عصر وبين المغرب والعشاء اتي لا كيني مغرب اتي عشاء بو حديث زان كو واي داتو نكو مي وا او لا لافيا شغبان وفا دون تاكو جمع اي بويا كو دو دو ماني والله سو اوي جاي باي كين تاف ماني لكن افا سعيد بن جبير اني قلت لابن عباس ما فا قبل ابن عباس ما حمله ولا ذلك اذا ان شاء الله سلام يشيرون كباب اني قال اراد ان لا يحرج ummata ko fe fi ni ga mu kini awon ojo re lo fi se be to ti me bi ta ba ti ri al mashaqqa al muhrija ini ga ti o fe ma se sa won yen ti o fe ma ko pa run ba won ti o ko am ba won o bi kan hin kama shi jam'u baka na ri hadith kan inu sahihai la inu sahih muslim to da fa abu tufay to da fa mu'adh bin jabal wani jama'a rasulullahi sallallahu alaihi wasallam fi ghazwat tabuk bayna adh-dhuhr wal 'asr wa bayna al-maghrib wal 'isha afa mu'adh bin jabal wala nabi sallallahu alaihi wasallam o jẹyin adh-dhuhr ati 'asr papọ bakan o shikini o jẹyin maghrib ati 'isha papọ ni oju ogun tabuk bakan oni fa qultu ma hamalahu ala dhalik abu tufay ni pe ire mu'adh ke nabi sallallahu alaihi wasallam fi shebe oni agora la yuhrija ummata ko fe fi ni ga mu awon eyan re ni bal qad thabata anhu annahu jama'a fi al-madina atuwari awon eri nkan nabi sallallahu alaihi wasallam ko sin rin ajo o wa le wa madina o de jan irun meji papo hadithi wa sahihai da da fa ibn abbas o ni sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam dhuhr wal asr jami'a anabi sallallahu alaihi wasallam shi kini o ki dhuhr ati asr papo fun wa min ghairi khawfin wala safar la shi ki buya kini o wa loju ogun abi won wa ni ajo so lafu mi ni sahihai makara da fa ibn abbas
أني أنا النبي صلى الله عليه وسلم صلى بالمدينة 7 و8 أنا بكينو ميجي كباكو أتينو ميجي كباكو ني مدينة كيني عويرونا جمع بين الظهر والعصر أوكي ظهر تعصي كباكو إتمنى بكيني أوكي كباكو من دون قصر كسين يا جونيو ميجو توكي لغا كوني أوكي ظهر تعصي ميني ميني ني جنك كيني مدينة لوا في الحال لا في الترحال هو اللي كسيني كيني كسيني يا جو والمغرب العشاء وده كي مغرب العشاء نكباكو وني كيني ومني ميجيتي وانبه. قال أيوب فهو أيوب لعله في ليلة مطيرة أن بويا وجون روني إجوناني so انت ما ده مو وايني أنا بقول كلاجي إنه ما كسبني شو بع بعدين كاتي أبو ابن عباس يشلا ابن عباس يص أتامو تيار تسمعني يعني توما تقول النبي صلى الله عليه وسلم وش جمعي لا يشك بكني لا يشك بيو جورا أبين كاتشلا شو بع هذا كان يشكين لك بقول وكان أهل المدينة يجمعون في ليلة المطيرة بين المغرب والعشاء ويجمع معهم عبد الله بن عمر أمارة مدينة من شجام لا يوميجي لا المغرب على عشاء نقبل تجو بارو أفا عبد الله بن عمر شكيني أدى من بام كوكو أمبه ثم ولا أنيما وروي ذلك ورفع إلى النبي صلى الله عليه وسلم ودك بك بوابون كبر النبي صلى الله عليه وسلم وني وهذا العمل من الصحابة إن تنصر مصحابة لجسالة وقولهم أراد أن لا يحرج أمته إن تنصر صحابة سيقول النبي صلى الله عليه وسلم كفافي نغام ومجاري يبين أنه ليس المرار بالجمع تأخير الأولى إلى آخر وقتها إن تافلن بجمع غنغكوني بي كامو يروكا لو باي كجيري أبي كامل كجي واباكيني أكوكوري فإن مرآت مثل هذا في حرج عظيم تو يتباني كوين كتافلن بجمع غنغكوني بي إن تافل جمع غنغكوني تين سوان باي بكيني كامو يلكين لو بلي كجي أبي لكيني باي لكيني يوتو ما كوني غامي باوانيه So you time will have a study time that in go to go in Irani. So my inna hala ja is only kuli ahadin fi kuli waktin. Ele yele she lasi kutubati wunya. Imma, what of she jamu? She jamu taqadim. Abi ko shikini jamu taqhir. Ko mwele kini wa bele keji. Abele kini shikini lo bele keji. Wallahi ko sila yifika kambe. Afani wa rofa'u lharaj innama yakunu inda lhaja. La tigbe iniga kuru. Nikba tenye bani bukata asim. Tenye bani iniga kakalara. Iniga wole shikini. Niga fe ekbe kuru. أفاني فلا بد أن يكون قد رخص لأهل الآذار فيما يرفع به عنهم الحرج. النبي صلى الله عليه وسلم ديني بلا أحاديثي يتمني بأن تبلا وجاهي كسكيجيو النبي تبا أقبكو بكني أولي شجمعو دون غير أقباب الأعذار يتصام ذلك أن تبلا وجاهي تيو الله مروي سبكنا أبيكا ديني يتصام ذلك بكني مولا وجاهي كسكيج لا أتلي بياري أتبه بيلو سو يتمني بكني لن ياري أتوان كام ده بيكني أمور شخصية أو ده بيكني أمة شلسيني عندنا فرع عليني أوان كام مين واتين شكل تين ده توري شيء جامو ولا حديث جنسه أفاني وهذا ينبني على أصل كان عليه رسول الله صلى الله عليه وسلم وهو أن المواقيت لأهل العذاب ثلاثة أنت النبي صلى الله عليه وسلم تبي شلا يفهم أمي باي ومنا نكبي ينفهم تبى لا بيجاري كسيكجي أسيكو نفهم أن تيما متاني ولغيرهم خمسة أنتو بالاوي جاري ككان أسيكون ماوني مروبوي توري ينو كلا سيكوني يمو تاري مانكي ميلو ماو أديك أسيكو ماونا نيو ما بيفوني شو بانو تو باجي أهل العذاب أمو تو بالاوي جاري كسيكيجي آره ني وجون روني أتي بي بي لون انتو وابي غي شكيني أوك باو أسيكو ميتا لاموني سو اللهم باريكا شكيني أدى سليني نسواتو هود اللهم باني أقن الصلاة طرفا النهار وزلفا من الليل اللهم باني مقبي مدود dide nikini eti mejeji ojumama abiosan itume bikini kile ti akoko ohun na ni intabakini kini tabakini aro bakena torfu keji fun anharo nikini intabakini osan mawale which is zuga chasri enwe subhi oti gobe zuhr oti gobe asri ti gobe wazulafa min al-layl azulaf yatanawal al-maghrib wal isha zulaf ntie nipe asiko ikeji ninu kini ninu oru kilo won ko sinu magriba ti kini aisha asiko ma won ti pe bakana lo ba likira so ninu aya mi oni akami salata liduluki shamsi ila ghasaki al-layl ila ghasaki al-layl lo ba likira oni e ma gbe mu dide nigba ti kini liduluki shams nigba ti oru ba se kini to ba ye tari ni tuma duluku shamsi be duluku shamsi be bakana ila ghasaki al-layl titi di kini titi di ti oru fi kurajo ti o fi ma dudu so itume bi kini e ma ki magriba ti aisha ni oru bakana e ma se kini e ma ki awon to ku ni kini ni osan in tin sonbe en ye
عفوا. ولهذا قال الصحابة إذا يا صحابة في نكاح عبد الرحمن بن عوف هذا أنت يا تسمع وني إن المرأة الحائض أو بني تبان شحيد بلا ما يري آية قرآن ميجي تاكاني بي أو بني تبان شحيد إذا طهرت قبل طلوع الفجر تبارك يقول لك أرو موتي ما كودا كوبا ما تيوي كال فجر تويو مروبي صلاة المغرب والعشاء أو بلو كي مغرب تعشاء تي تانوا tori pe o ti mara ni oru tolorun ba rika bi kini ke ma kirun keji nbe awon run keji nbe so itumi bi kini magriba ti isha na den oru yen lo ye ko ki ko ma ki lo be wa idha tahurat qabla ghurubi shams bakana to ba je pe ngba to juma ma si wa sugbon ro ti se kini ko ti wa before gale to de na to ba ti ma before then o ma ki kini zurati asr tori pe atarfu thani se kini o ti wo be ipin eleke ninu kini ninu osa ti wo pe eleyi ni madhhabu jumhurul fuqaha كمالي وشافي وأحمد سويني لا أفعل لصوك كيبي إمام مالك إمام أحمد إمام شافعي وأين مكنا واني فجمع النبي صلى الله عليه وسلم بعرفة ومزدلفة جمع النبي صلى الله عليه وسلم شيني عرفات مزدلفة يدل على جواز الجمع بغير هذه العذر إن تنتو قصفوا عليك مكين إيا ليش جمعوا لا رين رميجي مروبي تين يباني أو جاري كاكا إنك تين يباني أو جاري كاسك جاري فإنه قد كان من الممكن أن يصلي الظهر ويؤخر العصر tori pe nkan to possible ni aro fani kan inshallah sallallahu alaihi kidhub lasiko re ko de kini ko lo ki aski ni lasiko re ila dukhuli waqtiha ko lo ki lasiko nkan to ba wori walakin la ajli nusuk sugba tori pe o pada duran to ba ya wali shaghal bil wuqufi mo de fe ko ra du si kini si aro fa ko le dogo to pe muru bi qaddam al asr wa mu asri wa si kini sasiko dhur o de ki papo mo le lan fa ya itiri lo gunran ti asiko yen ba ya bakan wo ni an fa ya si kini ati dosi arafa sara uzru awija ginani walihadha kana alqawl almadhi inda jama'il ulama annahu yajma'u muzdalifa wa arafa man kana ahluhu ala musafir alqasr wa man lam yakun ahluhu kadhalik idil arafa ogoran afa ni kini ati awon to ba je en to wa tono to jin ati awon to ba de en to wa sun to ba ti wa ni muzdalifa wa ati arafa mu ma shi jama'u ni مروي فإن النبي صلى الله عليه وسلم لما صلى صلى معه جميع المسلمين النبي صلى الله عليه وسلم باتو كي جمعوا نيكيني ني عرفات مزدلفة بوبا مسلمين لو كي باكو بلوي مروي سو تو دي وا مكاني ابا اون تو كين تو لا تي تامكا مدينه اتي كيني اتي بيبي لو ولم يأمر احدا منهم بتأخير العصر ولا بتقديم المغرب النبي صلى الله عليه وسلم كيني كو باني كو كلا شنو ما كيني يغو ايماتي كي اسكي تي ليلوا murobe abikin eyin tin time ta ki maghrib ati isha pa ko to ibikin time isha la ki eyin de kini e ko lo ki maghrib yin lasiko re na isa allah so je kini ko ni kala ta be fa man qala min ashabi shafi wa ahmad en to ba wa so ninu awon eyan al imam shafi ati imam ahmad pe inna ahla makkah la yajma'un ipa ara makkah gura mo se jama'u fa qulu hu da'if fi ghayati ad-da'f aje ko won la lafiya ni e won ki pe na isa allah sallam anabi de ni bikin ko mo se jama'u ko ni lo ki asri to ba da siko ya wo kiti wanji ko da ni pe kini o ya yin ya ide ki maghrib yin o to ri awo se kini a kiti wan gba al isha mukhalifun lis sunnati al bayyinati al wadiha allati la rayba fiha to ri ko ro won o ti ta ko sunna to la la fiya ta wa ri sin ani sallallahu alaihi wasallam se be ko de ko fun kon se kini ko ma se be nti won wa udhruhum fi dhalika annahum taqadu anna sabab al jam'i huwa sarar tawil shuba ama ja ko fun afa wa ta o in ta le so nipa imam shafi imam ahmad bin bibani pe kini won ro pe idi ta nabi sallallahu alaihi wasallam fi jamu yen pe kini tori pe yin ajo ti won jina so won to de wa makkah yin ajo won se kini ko jina elomi gele yin lati nu liye bo si bi kini bo si haram ati be be lo afani wasawab ana al jamaa la yahtassu bis safar at tawil in tri la la fani pe kini e yokin wo pe yin ajo to ba si to geyi nu mi se ta won yen ma nse lati se doctor gba wo yen se kini yen le se jamu abi kosur ni bi yin ajo abi yin ajo won se kini yen ma nse jamu ati kosro fun awon mi mo kilomita ni to ba ti wo bi 18 kilomita la ele o la lafia bi 18 abi 40 something ko la lafia in ta kullu ma yu'taba bi safara gbogbo ti wo ba ti le pe ni lagbaja travel lati lukan si lukan ro bi so al urufu la ni di nbe ni pe ah se te ba lo lati ede so sogbo se traveling ni lodo yin be ni traveling ni mo si jamu lo o kin se ko wa ni time abi kini distance ta je ki ta fi ma wo bal yujma'u lil matar èèyàn máa ń ṣe jámọ̀wò fún ìyàwó tó kíni tó gùn àbí tó kéré àbí fojò àbí ààrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kẹmàjá àlìdáríkà sọ́nàtì fi jámọ̀ il mustaha àdọ́tì fàyẹ́ nàbí sọ́lá àṣírà àmọ́ràn àbìjẹ́mọ́ yìí fi hàdìtẹ̀ tó ipa tó rí ẹ̀rí kan bákan náà àgàgà níbi tààrẹ
fún obìnrin tẹ́jẹ̀ ń dà lára rẹ̀ tí ò dúró. Sọ ìyẹn dẹ̀ ni istihadọ̀ ni, kò kí ń ṣe haidọ̀ mọ̀, kò kí ń ṣe nǹkan oṣù mọ́. Ànábì sọ̀rọ̀ lásán nínú hadith méjì kẹta rí. Ànábì sọ̀rọ̀ lásán ṣe kíni, ó ní kó máa jẹ irun méjì papọ̀. Mo rò pé kó máa ṣe kíni, kó máa jẹ irun méjì papọ̀, kó máa jẹ zúgà ṣáṣì papọ̀, kó dẹ̀ máa jẹ mọ́gírìbà àti ìṣá papọ̀ pẹ̀lú ìwẹ̀ ẹ̀yọ̀ kan. Wọ ayídọ̀ mẹ́kẹ́nà. فكون الجمع يختص بالطويل فيه قولان للعلماء وهما وجهان في مذهب احمد نيبا بي كاني بي ان ياجو ابي كاني جمع او جاري ان ياجو تو باغو ني كلو شيكيني لو بالو ارو ميجي لا تشيكيني لا لا افا ني باري سو ميجي دي ولا تينو مذهب امام احمد لكن يبي يمكن يجمع في القصير وهو مشهور سو ايو كلا ده امام احمد يمكن تي بان ياجو كيكيري يما جيكيني يما شي جابو so mọ́tàbù wà ní mẹ́mú ṣáfẹ́ yín tí ẹ̀ nígbẹ́ tó bá yẹ pé yàjò kékeré ní láwọ̀ gbọ́dọ̀ ṣe kíni ó gbọ́dọ̀ ṣe jamọ́ ṣùgbọ́n tó lálàáfíà ní pé kíni ẹlẹ́ẹ̀kìnní mọ́tàbù alimami ahmed nígbẹ́ kíni ìyẹn lè ṣe jamọ́ ní yàjò kékeré so pẹ̀lú àwọn ẹ̀yìn kíni tá a di kó wa wọ́lọ́ ààrẹ. tó mọ̀ kọ́lá rahimahullah lẹ́yìn náà wọ́n tún sọ pé wà á mọ̀ jamọ́ fa iná má kánà yẹ jamọ́ bá àbọ̀ àwòkọ́tì ìdájẹ́dà bí ṣe yìí tó wọ́n tún padà ní pé anabi sallallahu alayhi wa sallam ìgbà tí mo ń ṣe jamọ́ òun náà ní kí ni ìgbà tí ìrìn àjò bá ṣe kí ni tó bá le púpọ̀ àbí tó ṣe kí ni tó jìnà púpọ̀ wà kánà láwùjọ òun ṣẹlẹ̀ yìí so ó dẹ̀ ní àwíjàre kan sí kejì ń bẹ̀ kàmà jamọ́ àbí arọ́fà wà mùsẹ̀lífà yẹ́ wọ́n ṣe ní arọ́fà àti kí ni mùsẹ̀lífà wọ́n ní wà kánà yẹ́ jùmọ̀ àwọn òfin rọ́ṣùwà ti tàbùkù àhẹ́yànà ibi ogun tàbùkù ni lẹ́kọ̀ọ́kan ṣe kí ni wọ́n ṣe jamọ́ òun bẹ́ẹ̀ náà wà kánà ìdá tá hàlẹ́ akọ́bílẹ̀ zawari akọ̀rọ̀ dúhùn ilẹ̀ àṣẹ ẹ̀mí sọ̀láhùn àlẹ́ wọ̀sẹ̀lá bákan síwájú kóhùn tó yẹ tàbí ká àsìkò dúhù tó wọlé yóò bẹ́ẹ̀ ìrìn àjò ni yóò dẹ̀ padà lọ sí jámọ́ dúhù ìmọ̀ àṣírí ní àsìkò àṣírí bákan náà wàhálà tábì tó fi sàáyé elédè lára fẹ́ nínú àjíṣẹ́ lára ẹ̀bẹ̀ dáadáa wàá mọ̀ ìdá tá hàlẹ́ bá rẹ̀ zẹ̀wáàlì wọn náà ní sọ̀rọ̀ àṣírí tó bá tíráàvù àbó fẹ́ gbéra àti tíráàvù lẹ́yìn ìgbà tóhùn tẹ̀yà tàbí láti kò dúhù ti wọlé tán sọ àti ìdára ní sọ̀rọ̀ àṣírí kìnìún ànábì sọ̀rọ̀ àṣírí lásìkò ni yóò ṣe jámọ́ láàrin dúhù àti àṣírí torí pé kíni ó ní ọ̀dúnrún ṣẹ̀rẹ̀ ni o ó ti láwùjá yìí kan sí kejì kàmà jamọ́ àbí iná ha bẹ́yìn náà وهذا إذا كان لا ينزل إلى وقت المغرب سيبقى تيو شجامو تولي شجامو نيكبا تي أمبا نيكبا تيو شجامو لا عن ذوغا تعصري قدو بي عن يعجو ومني كبيا عن يدفعي إني كوني سوكالي أيا في تكيني أيا في تي مغرب بولي كما كان بعرفة لا يفيض حتى تغرب الشمس إيه بوشي واني بكيني عرفة سوما ني دورو أفكيني أفكبا تي ومبا و تيو قد على شكين تيو قد على فكي مغرب أتي إشابة قوني مزدرفة وأما إذا كان ينزل وقت العصر فإنه يصليها يصليها في وقتها شو بقى كان يقول فيني أجو وده هو كيا بيا تبغى تتابع العصر ما لا فني أتي دورو أبي ما أتي بيتي من الله كذو لا سكو كتو تراو كده شكلني كاس كني أسكوه فريق سالكسر كالجامع أي كاتن لو بانك كان يقول الكسر كادي ينكو إني أجو لو باتي ماو شو بقى كوكين شكلني كوكين شجامع كبار عمله مروي وكين شجامع كبار عمله so nígbà wọn fáwọn sọ pé alkọsùrù fi sáfà wáyù kéèyàn ṣe kọsùrù kéèyàn dínwó mẹrin sí méjì níyìn àjò òun lọ náà yàn torí gbogbo ànábì sọláwà sílá máa ń ṣe yàwó àìṣà ọdọ yàwó àìṣà nínú hadith tí wọn gbà wọn ànábì sọláwà sílá nígbà tí wọn kọkọ ṣe òun ló fi fún méjì méjì ni máa ń kí gbogbo ọrọ ẹtọ sí magiri ṣùgbọn nígbà tí wọn padà ṣe kíni tí wọn ní sáfà téèyàn bá wà ní àjò kọsùrù ló ṣe kí ni ló lọ jù tó dẹ̀ jọ ọ̀ràn yẹn ṣùgbọ́n jámọ́rù èèyàn kì í ṣe ìlàlẹ̀ ọ̀fẹ̀rẹ̀ àti téèyàn bá yẹ kí ni téèyàn bá láwùjáde èèyàn bá wà ní yorùbá wà ní kíni láyìn àjò. àfáà ní ìbálẹ̀ kọsùrù súnà tó ń rọ ti bá alkọsùrù yẹn súnà ní sọláhùhàlẹ́ ọ̀sálá téèyàn gbọ́dọ̀ mọ nípe dandan ni kéèyàn ṣe kíni kéèyàn máa ṣe kọsùrù àti jámọ́ọ̀lá ẹni àìmọ̀kà ní ìdààmú rẹ̀ ó ṣàìmọ̀kà sí sọ́nà ìṣàláhà àyọ̀sẹ́lá wàbí àkọ́wálí ulamahil muslimin ó dẹ̀ ṣàìmọ̀kà sí kíni ìmọ̀ àwọn àbí ọ̀rọ̀ àwọn kíni afa islam afanifa iná sọ́nà táwọn sọ́nà ìṣàláhà àyọ̀sẹ́lá fárọ̀ kọjú iná fún sọ́nà ìṣàláhà àyọ̀sẹ́lá ó ti ṣe àtọ̀ عند الحاجة نبغى طبعا بكاتا سيابي عذر ولا بجاري كسي إيكيجي والعلماء اتفقوا على أن أحدهما سنة
awon afafe nu ko pe ikan na meji tin se jamu sunna ni wa ikhtalafu fi ujubi sugba abi en tin se kosru ja pe sunna ni sallallahu alaihi wasallam tin man se niye sugbon won se apenu lo pe soran yan wa dabi ko tin soran yan wa tanazau fi jawazil akhar sugbon pada wa se kini o pada se apenu no fa mo galo lo pe kini eyan le se ele keji iyan tin se jamu iyan le se tori pe kini o rukhsatun shar'iyya wọn gbà wá láyé rẹ ìdẹkùn ni fàáyínà hàdà mi hàdà sọ ẹ kó yàtọ síra wọn kò jọra wọn afáàní wa hausa wòlù mazáyì fi jámà ìbéèrè sọlátẹ yìí iná wọn mazáyì bùlà àgbà ta ni in tó fẹ jújù nípa káàdì ẹyìn méjì papọ òun náà ni mazáyì bùlà ìmáàmù ahmed rahimahu allah ta'ala fàáyínà hùn náà sọlá anáhù yẹjú zùn jámà ìlú haroj fẹ kí mazáyì bùlà ahmed òun lọrọ ikú kini ìyẹn lè ṣe jámà òun tẹyìn bá ní kini ìyẹn kankan bá ń sẹyìn ìyẹn bá ní haroj wàhálà kasi kejì wa shughul abiyan fe kwa iruju pelu keke o fe travel ti bebe lo pelu awon hadith ayi kin ta ti kuwa si wa tele afawa al qalib abu ya'la atawon ya do si won ninu awon ashabu won ni idha kana hunaka shughulun ina wa ashabu ashabu imam ahmad ni in ko to ba ni shughulu kan boya in kankan on ko loju ko lati ma kinu ko kan si kin sati ko re oni yubihu lahu tarka al jum'a en to ba ni ayi oju kan si keji bi on travel ati bebe lo so ìwọn juma àti ọjọpọ ọràn yẹn tẹlẹ ó lè filẹ wàljamaa ìwọn jamaa mẹsàn án sí ọjọpọ ọràn yẹn ni dání kó lọ kí ó lè filẹ jaasara wòlù jamaa ìgbà náà ó lè ṣe jamaa ìgbà yẹn kò sí wàhálà wàyà yúzù ìndàhu wà ìndà máàlìkín wàtò ìfàtí mi asàbí sàfẹ àlìjámù lèmọrọ bákan lọdọ imam ahmed lọdọ àwọn kan ní ọdọ alimam malik àbí àti lọdọ imam malik lápapọ àti lọdọ àwọn kan lọdọ imam sàfẹ rahimahullah ta'ala wọn lè yàn lè ṣe jamaa fàárẹ ó bá yí pàrẹ ń ṣọ mùrùbí tó fà mọ ní ààrẹ láà púpọ ولما شجام ابو سلاي في مبه ويجوز عند الثلاثه الجمع بين المغرب والعشاء لو داو ميتا اي باكو واني اوا غبا بي اتاني كونديشنو تي با تي لاجو جاي كاسكيجي او لي شجام لا المغرب اتكيني اتي عشاء اتي با شين بي وفي صلاه النهار اني نزاع بينهم شوبني با يرون ظهر اتي عصر ني يا بينو شكيني او وا مبه لو دو وان ويجوز في ظاهر مذهبي الامام احمد ومالك الجمع للوحل والريح الشديد البارد ونحو ذلك يقول لو الامام احمد دين توهاجو بقى لو الامام مالك وني بيان شكيني يعني شي جامعو لا يذو ات عصري نيبا تبيا اتغو بان فيكو بوجو دوستين فيكو بوجو ودوتو مو بوجو اتكين اتبيو بيلو ابوجو ويجوز للمبدع ان يجمع اذا كان يشك عليها غسل الثوب في وقت كل صلاه بقى لو تو بعدين تين فومو لو tọ́wọ́ kí gbogbo gbà ní òun ó máa fọṣọ nígbà tó ń báyìí kí òun fẹ́ kírun ọmọ tí ń sẹ̀sẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so ó tọ́ fún láti ṣe kí ni láti ṣe jámọ̀ láàrin ìrún méjì torí pé òun náà ṣe kí ni ó ti ní bùkátà sí kó ṣe irú nǹkan báwọn. bákan náà ó ní wàtánẹ́zà ulẹ̀mọ́ yìí fi jámọ̀ yìí wà kọ́sọ̀rọ̀ bákan náà àwọn afá ṣe kí ni wọ́n ṣì a ṣe kọsùrù à ń dìrun kò sí méjì ìrun olókùn mẹrin ṣe kí ni adìdí kò sí méjì ká tó wá máa ṣe jámọ̀wò papọ̀ lẹ́ẹ̀kan náà mo rò bí alìyẹ̀fẹ́kùrù iléyìí ni ìyá so ṣíṣe ilé ìpapọ̀ àti sọ síwájú pé kí ni a lè ṣe jámọ̀wò tí kọ́ndíṣàn bá pèpè fún kọsùrù níbi ìrìn àjò mo rò bí elédè ni ìpínlẹ̀ ọ̀nà sọ̀rọ̀ lẹ́yìn pẹ̀kẹ́ ìrìn tó jẹ́ máa mú yẹn ni ṣùgbọ́n wá sọ pé òkè afẹ́ wá ṣe jámù àti kọ́sùrù papọ̀ lẹ́ẹ̀kan náà ṣé ó ní bùkátà sáàníyàn ní táwọn ọ̀gọ̀rọ̀ àfàṣọ pé kìnnìyàn láyé fẹ́kẹ́ ìrìn àníyàn kò ní di àníyàn kankan yẹn àníyàn tó za ìdá èyí ó láníyàn pé yẹn fẹ́ kírun ṣùgbọ́n ṣé màá láníyàn kí wọ́n fẹ́ ṣe jámù wa alehi tadulu nususu wa usulu ile dele yiwa lo ye pelu bo pada ti ma so pelu gọlọ ba ni kola wa qala shafi'i wa ta'ifatu min ashabi ahmad innahu yaftakiru ila niyya sugba ara wa tọrọ da imam shafi'i abi kan imam shafi'i kan fura won ata wa tọrọ da imam ahmad wa ni kini oni bukata sani yo ti wa fe je irun papo en de fe ji kosu oni bukata tikin aniya sugba oro ogo gora afa huwa alladhi tadullu alayhi sunnatu rasulillahi sallallahu alaihi wasallam ohun ni hadithu nabi sallallahu alaihi wasallam sunna won jikin on lo balo kama qale basattu hadhihi almas'ala fi mawdi'i wallahu a'lam ke ba jikin ali sharaiye si waju nigba ta so pe kini ishtiratu niyya fil jam'i
ṣe maje mu ni ki en ma dani ni gba ti ma yekini da fe se jamu laarin ihun meji bakan na won bi ikena wa fa rahimahullahu ta'ala an rajulun ya ummu qawma ni ba ko en to be se ma mu fa won yan wa qad waqa al matar wa thalj ojo ojo tiro murubi abi ki ani pe yin awon yin o ti kini o ti sokale fa arada an yusalli bihim al maghrib gbado wa fe ki run maghrib fun won fa qalu la awon yin wa so fun pe yajma in pe so wa se jama yin fa qal oni la fa al min se fa al al ma'mumin an yusallu fi buyutihim sha won to fe ki won leyin won yin ni leyin imam yin ni se won le ma kirun won le amla abi won le ki fa ja won ni alhamdulillah al gbe fọlọ na yajuzu al jama lil wahl al sharid yin le kini yin le ma se jama o te ba ri ki kini boya ategun po dusty po aga wa siko aye wa rihi sharid ewe kini ta degun ba po gan albayira to to wa mututu dani fi laylati dhulma nigba ti kini nigba ti okunkun ba kun pupo wa nahwi dhalik atawon be be lo afani fa in lam yakun al matar nazila fi asahhi qawli lil ulama kuda wuju ba ma ro awon nkan mi wa ta yekin ta de to ye se al jama'u wa dhalika awla min an yusallu fi buyutihim so kun wa ki jamu masalasi kun wa shi nasiha fa to be shi ma mu fun wa ni o da po ju kini kun ma da mu wa kini lo bal tarku al jama'i ma salati fi al buyuti bid'atun mukhalifun lis sunnah kuda la ko ju yin sin ka to wa ra won to be kini won ko ira kiyan se jama'u kun wa ma da irun wa kin le o buru adada le ni ko da pupo to kini kun lo ma ki jama'u ni jama'a ni masalasi tori be kini ta ko sunnah bakana wani idi sunnah an tusalla salawatul khamsu fi al masajid tori be sunnah ni be kini kun ma kin wakati mararun wa masalasi ni jama'a wa dhalika aula min as-salati fi buyut bi ittifaq al-ulama bi ittifaq al-muslimin so eleyi da ju pe kun lo ma da run wa kin le lo pelu apapo enu awa muslimi so ti won ba di ko be se jama'u masalasi kun ba won se jama'u ṣùgbọ́n wa ni ṣe wa mo lọ lilo ki won leyo kankan ni eleyi o da abani wa salatu jama'a fil masjid aw fil masajid aula min as-salati fil buyut mufarriqatan bi ittifaq al-a'imma alladhina yujawizuna al-jama'u da ma ka to mo ni pale se jama'u kenya ki jamu papo masalasi papo o da ju ki a ma wo pe e yin lo ma da mu mi kini leyo kankan lo so imam maliki al imam shafi imam ahmad won wa fa ko kini yin de jamu la ni irun meji wallahu ta'ala a'lam layna wa sa pe wa nabi sallallahu alaihi wasallam lam kana yusalli bi ashabi nabi sallallahu alaihi wasallam igba tin kinu pe lawon sahaba re bo ya won kini jamu ati kasru papo won se kasru to se jamu lam yakun ya'mur ahadan minhum bi niyyati al jam'i wal qasr ko kin gbe nkan kan wala yin kin ya elani yen pa ma se jamu ade ma se kasru murubi bal kharaja min al madinati ila makkah yusalli rak'atayn min ghayri jam'in thumma salla bihim adh-dhuhra fi arafa wa lam yu'limuhum annahu yuridu an yusalli al-'asr ba'daha anabi sallallahu alayhi wa sallam o jare kula won sahaba ko makkah lo si madina murubi ide se jamu la ni won abi kan gbe kin o jare ko ni madina lo si makkah fun hajja bi umrah o de se kosru la ni won jare ko de ni ko se dani e pa se kosru bal inji mo mi ba ti se ni ke se to ba ti pe nkan ti ma mu se yiwo fe tele o ya o je en to wa nle imamu ga jan ya du dide ko complete irun re ko ni dani e kankan la fi so lan pe gbo gan dide yon so pe ah kini la ki o in to da ju ka won yen ti ma gba lamori esin won ko fi be ni gacha so ti iwo ba ti joko to salaman die ka won dide nti won anabi sallallahu alaihi wasallam muzdalifa na abi arafa to ba fe se jamu na ko ni le won ko ke o ta ba ti kele ta se jamu we lani e ka lela ko kin so fun won wa hadha jam'u taqdim ni arafani jam'u taqdim mo nshe to ki mo mu asri wa bakini zugini so bakana to balo si wa kadhalika lamma kharaja min almadina salla bihim bi dhil hulayfa al'asr ka'atayn wa sallallahu alaihi wasallam jali kuni madina mon lo si makka ma to de dhil hulayfa to ti be irom wa anabi shikini o ki wa asri ni raka'a mi di fun wa lam ya'muruhum bi niyyatin qasr ko de pamala ki bikini o ye lani ya bikini afa shi qasru bakana ni no hadisu la lafiya woni annahu lamma salla ihda salati al-ashi wa sallama min ithnatayn qala lahu dhul yadayn anabi sallallahu alayhi wa sallam ba to ki irun ta man ki lo wale so mo bi irun maghrib so wa salama ni ba to ki roka ile keji tan dhul yadayn so fun pe akoso ti sala abi akoso ti sala am nasita she ati ashe kosru ni abi o gbagbe lati complete won e anabi ni lam ansa walam taqasur mi gbagbe
bákan náà yìí wọn ṣe kíni àdínrún kò àbí pé kíni wọn àti ìsọ yìí wọn magrib di kíni méjì kọlá bala kọdì náà sí ìdí zúlùyàdé ni àjẹpọ̀ ti gbàgbé nìyẹn kọl àkàmà yẹkùrù zúlùyàdé àníbi sọ̀tọ̀ sẹ́rẹ̀ bá wọn sọ̀hà pé ṣé bí zúlùyàdé yìí ṣe ń sọ ni pé ó dà pé mo ti gbàgbé rọ́kà kan kọlù bala àníbi níbẹ̀ ni fàátà ń bọ̀ sọ̀lá wọn dẹ̀ dìde wọn ṣe kíni wọn dẹ̀ kọ̀mpìtì irun wọn wọlọ kánà kọsùrù kání kọsùrù ni láyà júzù ilá nawahu labaye na dárika lakianu yàlẹmú na dárika kání kọsùrù ló fẹ kíni mùrùwé àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àbí kání kó mọ́ sọ fún wọn tẹ́lẹ̀ àwọn sọ̀rọ̀ àbọ̀dì gbọ́ pé kíni ó dà pé ó ṣe mistake bí eléyìí ṣùgbọ́n kò kí n sọ fún wọn tẹ́lẹ̀ náà ìdẹ́ wọn yóò fi wò pé ó dà pé lágbájá ṣe kíni ó ti gbàgbé ni bákan náà alimami ahmed wọn ní lam yun kọla anuhu fima alama náà ṣàwọtà ní yàfi ìjàmbá yìí wàlà kọs àwọn afa alimami alihamed bin rahman allah ta'ala wọn ní kó nínú kata wọn mọ ni pé alimami ahmed rahman allah ta'ala wọn gba ẹgbẹ akẹkọọ lọdọ wọn pé kíni wọn fi má jẹmu sí pé kéèyàn bá fẹ kí jamaru àbí yẹn fẹ kí kọs kéèyàn lánìyàn bẹ wàlà kín zakarọ hu tọyọ tó mi náà sàbí hi ṣùgbọ́n àgínà àwọn èèyàn alimami ahmed nínú àwọn tó tẹ̀yìn wọn gẹ́gẹ́ bí alimami alkhiroki atafawa alkodi àti afa abubakar abdulaziz wa gairuhu faqalu innama yuwafiqu mutlaqa nususihi wọn ni pé kò ní àwọn kan ní pé wọn sọ ìgbọ́n àwọn kan ní pé kí ni ó kàn fẹ́ jọ mọ́ ọ̀rọ̀ wọn tí wọ́n sọ lápapọ̀ ni faqalu ní tí wọ́n sọ pé láàyè ṣàrọ̀ tó lè jáme wàlálẹ̀ kọ́sìrì ni ìyá ìtọ́lá àfẹ́ ni pé fẹ́ ṣe jáme fẹ́ ṣe kọ́sìrì kò ní ìdá níyàn kan sí kejì mọ́ wà hùwà kọ́lu jù mùhù minna ìlúlámà eléyìí ni ọ̀rọ̀ ọ̀gọ́rọ̀ àfa gẹ́gẹ́ bí alimami mari alimami abu hanifa àtàwọn tó yàtọ̀ sí wọn بل قد نص احمد على ان المسافر له ان يصلي العشاء قبل مغيب الشفق بين يعني امام احمد مروبي ما تي في لول بكيني ان تو با جو لون ياجو اولي كي اشاره سي وادو كيني الشفق الاحمر او بابا بوبا سي كيني كوتو ولي شاء الاحمر ناني على الاصفر نعم اني على احمر ناني اني وذلك وعلى ذلك انه يجوز له الجمع سولي جمع بين كما نقله عنه ابو طالب والمغوثي وذكر ذلك القاضي فعلم انه لا يشترط في الجمع النية سكنون قديم مع احمد الصوي وقال اكبر يبقى بكني كوكين شما جامو من كما داني بكني افيش جامو عبكني ابي كسر افوال والصحيح وانت لا فعل بكني انه لا يشترط ايضا الموالاة بحال لا في وقت الاولى ولا في وقت الثانية بكنا اما جا كامو وكي جامو وطان شي وانا نبقى كامو شي تالي راو وانا نبقى لك جوينسي وفيش جامو تقديم láàrin zura àti kini àti asiri kò kí n ṣe mọ́jẹ̀mú òun ni pé ìgbà tí mo fẹ́ ṣe jámù láàrin zura àti asiri yẹn níwà kí zur àbí láàrin zura àti asiri ìdàrí mo fẹ́ ṣe jámù tàxír mo rò pé wípé a wà kí zur ní ìgbẹ̀yìn àsìkò zur sódà báyìí táwa fi kí zur ìtàn báyìí asiri ò wọlé àwà kí asiri là kò kí n ṣe nǹkan tí ó jẹ́ ọ̀ràn yẹn nìyẹn murobi kò dẹ́kun ṣe pé kíni má jẹ̀mú nìyẹn fàyínà wò léyìí sàdáàlì ká hádùn fi ṣàlàyé torí pé èyí ò lẹ́rìí inú ẹ̀sìn bá mọ́síláhà bá ti pèpè fún kí lásìkò kan nu kíni ìkanu méjì tí wọ́n sọ nìyẹn sọ wàlẹ̀ àná mọ̀rọ̀ àdá dáàlì ká yóò sì kìtù mọ̀kúsódà àrùkṣọ torí ká bá ní ká yẹ̀ ká mọ̀ wò yẹn in tá a fẹ́ ń bi pé wọ́n ṣe dẹ̀kun fún wa gan yóò tún wà á mọ̀ wípé á táìmù mo fẹ́ kí á tún padà ṣàlàyé lórí eré ìdárayá ká máa bá wọ̀ lọ. àfáàní wàá wúwà ṣẹbi òbí kọ́ wọlé mahamad alijama ibilkai so eléyìí fẹ́ jọ̀rọ̀ àwọn tó bá sọ pé n ta pé nípa jámù gangan ní wíkíni jámù ìrùn yẹn gangan báyìí kò kí n ṣe jámù ìrùn láfẹ́ báyìí ká kí lásìkò tí ò kí n ṣe kíni tí ò kí n ṣe tiẹ̀ gangan ní nǹkan tán sọ. wàá minal ula fi akhiri waqtiha so yin ti opolopo won mo so ni pe kini tawon to ba so pe irun yen gangan awon fe focus le lori ko kin se irun yen gangan mo ro pe ko kin sise yen gangan bal ruhsa idekun la fe lasiko ti o ye ka se kini yen mo ro pe so apere awon ile awon to mo ni pe o kini wa fe jorun meji papo iwon ele kini yen eyin o kini igbeyin asiko re oni wa yuhrimu bi thaniyati fi awali waqtiha o wa le lanfani ati ki ele keji ní àkọkọ àsìkò rẹ yóò àwọn túnbọ̀ sí pé kíni okinrun méjì ní kíni lásìkò rẹ náà nìyẹn kí wà ní rọ́ọ̀sọ̀ tó wà ń bẹ̀ mọ́ àfáàní kàmẹ́tà àwọlà jámà àhú aláìsáyé kàtọ́ ìfẹ́ mímú àmọ́ àṣàbà àbí hanifa wà gbé òkun gẹ́gẹ́ bí arínú àwọn àyìn àbú hanifa ẹ̀kọ́ àbú hanifa ní pé kàdé ọmọ ṣe jámà rárá láyé pa wà ní àròfà àti mùsùlálífà ni mo rò pé àyàfi tẹ́yìn bá wà ní ìrìn àjò sọ àwọn èèyàn kan nú wọn wọn padà wá bá wọn yí lọ síbẹ̀ pé kíni èèyàn lè ṣe ṣùgbọ́n kéèyàn ṣe ń kálukú sí ni sásìkò rẹ̀ ni ṣùgbọ́n rọ́ọ̀sọ ìdẹ́kun tí islam wá fún wa
yopada lo yopada la fani ema afani wa muraatu hadha min ashab al ashiya wa shakha kin fa ma wurun kama ke muve hijama la ngi zuga ti asri murubin ki muve hijama la ngi zuga ti kini ati asri nsin la pe ju eni o eleyi gan le ju ki en ma ki un ko classico re lo tori ki wa ma so ni pe oke o time zuga ti fe lo in wa gbe zuga ti kini dedide ati ko asri ti nbo mo de gboro make sure ki mo pari zuga mi ki asri to wole afa wa shay fa innahu yuridu an yabtadi fiha idha baqiya min alwaqti miqdaru 4 rak'at aw 3 fi almaghrib tori pe iwe ni be en ti o fe ma se ni pe ta fi mo ke mistake ni urun ke ba ni pe iwe ni be en ti o fe ma se ni pe to ba ti ri pe time dhuhr asiko to ku o to kiro ka me merin abi time maghrib asiko to ku o to kiro ka meta igba ni wa bere zuga bi maghrib re to ba ti wa ki tan oni wa yuridu ma dhalika alla yudilaha ko de ni fe pe pupo lori ye so da yo basiko yen lo wa in kana bi niyyati al italati tushra'u fi al waqt allati tahtamilu o ti mo ko to ba ko mo fe pe lori e mo ro bi yo pada fe bo sasiko ti o se kini ti o ba yin yen lo ma to bi asiko yen se kini o di fe lo fa wa idha dakhala fi salati thumma bada lahu an yutilaha aw an yantadhira ahadan liyuhassila al ruku'a wal jama'ata lam yashra' dhalik wa yashahidu fi an yusallima qabla khuruj al waqt mo ro bi to ba pada ri pe ah o da pe asiko yi o se kini o si gun si waju abi enikan bo to fe waju ni wa yo wa fe wa mo pe lori re so da kini so that asiko ni yo le to ma asiko ti o fe kinu keji ele de ni ko ngba pe eyan tun ni re lara ni ko sona kankan fun ninu kini ninu sharia tori pe rukhsa ti sharia gbe wa fun agan pe kini a se dekun fun yin a ri dekun yen ma afani wa ma'lum anna mura'ata hadha min ashab al ashiyahi ilman wa amala kin fe mo so iru asiko bayi ke en jamu ta ni ka se ni e gboro ki un kankan sasiko re na ni e kan je ko close si ra won eleyi o se kini o le pupo a fe so ni bi ni bi ma ni abi ni kini ni ise wa huwa yashu wa huwa yashghalu qalbal musalli amma qasli salat yo pada je o ni ni focus lo yin to n ki gan ma to ki bi asiko yen ni kini lokan ri o wa wal jamu suya rukhsatan wa daf'a lil haraj min al umma ili ti won de fi pe ka ma jerun meji papo le kan na ibe kini won fe fi sire ko fun wa ni fa kayfa la yushra'u illa ma harajin shadid wa ma ma yanqidu maqsud as-sala aw yanqidu maqsud as-sala kilo wa de rukhsa ide ko tun wa se fun wa yi kilo e ti o fi wa ni worki abi ko se pe kini yo tun mu ni ra mi wa fun wa abi ko se pe nkan ta fe kiyan focus si lori won kini ko ni pada fe wulo fun ma afani فعلم انه كان صلى الله عليه وسلم اذا اخر الظهر وعجل العصر واخر المغرب وعجل العشاء انت من كان صلى الله عليه وسلم تو باص ظهر لو عصر مروي او ده كي عصر ني اسيكوري ابو اوس مغرب لو عشاء او ده كي عشاء ني كين اسيكوري يفعل ذلك للوجه الذي يحصل به التيسير بو شي مانشي انا تو باسي رون فوني تاسيكو ظهر عصر باتي ولي يو كي ظهر يو ده كي عصر تلي تاسيكو شا باتي ولي yo ki maghribi da ke sha tele ni warufi alharaj lahu li ummati kuni da ma ya tuto ya ma ko ipanu kasi keji ba afani wala yaltazimu annahu la yusallimu min alula illa qabla khuruj waqtiha alkhas so bukata ko ni pe iyan gboro ti salama aya fi ki asiko run akoko lo na la ni bo iyan ti ru nkan bayi wa kayfa ya'lamu dhalika almusalli fi salat iwo to alori run ba wo wa se mo pasiko nkan ti fe lo o le mo ki lo fi fe mo na dakun dami lo to den ki won maslasi wa akhir waqti dhuhri wa awwal waqti al-asri inma yu'rafu ala sabili tahrir bi dhil asiko dhuhri ni igba to pari asiko asri ni igba to se kini to bere bawo la se mamma amamma pelu kini ka lo sita ka won orun ka wo bi ti kini dhillu wa bujiwade ni wal musalli fi salati la yumkinuhu ma'rifatu dhil en tin kin lo won se bawo lo fe mo bi dhillu se ora ko mo kin won orun kan se wa mo we gbe ni la انتافن بي موشكين يوم بعد دي جنيه ولم يكن مع النبي صلى الله عليه وسلم آلات حسابية يعرف بها الوقت النبي صلى الله عليه وسلم باتين كيو اميروني كولا وان كتا مان لونسين بيا بي اغوني ابا وان دايركشن مي تافي مان كو اسكو باي اسكو باي اسكو باي لكن لاوا لاوا مربي والمغرب انما يعرف اخر وقتها بمغرب الشفق مغرب يعني بالا جي مان كو مغرب اسكو ايتي لو اونان كي الشفق الاحمر شكيني كو ولي كامريما افاني فيحتاج ان ينظر الى جهه الغرب se te ba nkin ya ni bukata lati se kin lati se mawo bi ti orun tin wo ni pe ya ka tun ma weyin hal ghoroba ash-shafaq al-ahmar aw al-abyad se
شفاكو الأحمر بقاتي والي أبي أو بقاتي كني فهمتي والي والمصلي في صلاة منهي عن مثل ذلك أنت بعدين كي ملواني مربي إيواني كما شيء إلون كباي مقف أفاني وإذا كان يصلي في بيت أو فسطاط بايكو بان كي مبي أبي نوليك أبي بكتوا قواد أو نحو ذلك مما يستره عن المغرب عن الغرب تبقى أجي كوفلا لكن لا تماري تا لا تماري تا لا تماري oni wa yata'adha wa alayhi fi salati an-nadhar ila al-maghrib le ni bi won to wa ni ko ni la ya ji kini ati wota wa un lo ati be be lo afa wala fala yumkinuhu fi hadha al-hal an yataharra salama fi akhir waqt al-maghrib ali ko condition to wa ni ko ni ni bukata ko ni la nfani ati salama si igbeyin ati ko maghrib ati abi igbeyin ati ko zuhur ni afa ni bal la budda an yusallima qabla khuruj al-waqt بزمن يعلم انه معه يسلم قبل خروج الوقت انت يو شين تايم ناني كيني يو جا في سلاما سو دا يو في كيني يو في وونو بي اه اسيكو تي لو اغباتي كيني اغباتي مو سلاما غوغو لي دي ني ما شاكو مي ناني ايان تي شي كيني ايان تي نكو ني را مي بو اراي تي شيريا كي دي لو مو وافو رخصوني مروي افاني ثم الثانيه الا كيني بلا يمكن ولا قولهم ان يشرع فيها حتى يعلم دخول الوقت ان يقول وقت لو اوتون سو او باي lọ́dọ̀ tí wọ́n ní pé èèyàn tún gbọ́dọ̀ wọnú irun inú ìrun kejì àfi kí ni kásìkò òrun yẹ wọlé wàzáàlì kàlẹ̀ tájú ilẹ̀ amalin wa kólífàtì mímá lámíó ń kọ́lá ìnàbí sallallahu alaihi wasallam annahu kana yu'ahihu bal wala ashabuhu eléyìí dẹ́ ní bùkátà ṣiṣẹ́ mi kárẹ́ ìdí pàdánù sallallahu alaihi wasallam tí wọ́n fẹ́ ṣe jámọ́rù tó bá parí ẹ tó ṣe lọ síta pé ó yẹ ṣe àtìkọlẹ̀ kejì ti ṣe kí ni tó ti wọlé láà ààrẹ rí kankan tó sọ ọlọ́run kan lẹ́nu sallallahu alaihi wasallam أفاني فهؤلاء لا يمكن الجمع على قولهم في غالب الأوقات لغالب الناس إلا مع تفريق الفعل. سامي لي لو دوتي ما مري بام يوشكني إيه بدو ماشي جمعو أبي كي ماشي يا تلا يكني إيش تفرشي أتي متفرقي إيه بدو كي كان سيبين يا سكورة كبرو جبال كورة إيه بدو شكني كبرو ما تو لكن إيه بدو كي كان يكني نبغى تاسك ويا بابا ليتا أفاني هؤلاء لا يكون جمع عندهم إلا مع اقتران الفعل وهؤلاء فاهم من الجمع اقتران الفعلين في وقت واحد أو وقتين فأولئك قالوا لا يكون الجمع إلا في وقتين وذلك يحتاج إلى تفريق الفعل سو أما مين سكبو كيو انت عارفين بكيني إذا كي جون يومي يبقى لاسيكو كنا أبي كي كيني كي كي كان لاسيكو ري تو جي فيه قاري كي واكي كي جناني كيني أسيكو ري تو بيري بقبو داني أرى تو يبكيني يعني وكل القولين ضعيف ميجي نيو لا فيا سو وسنة جاءت بعوسها من هذا وهذا indi sunna gbe wa oju meji lo o fe ju mejeji lo wala mi kalif nasa la hada wala hada kuni ke mo swasi ko gege je mo fun ni iniya kan se keji afani wal jam'u jaizun fil waqt al mushtarik en yele he jam'u la si ko meji sirawo so fe si jam'u la yuzu wa ta'asri o le si jam'u o le ki zu ni gbe ya si ko re ko de ki asri ni pa ya si ko re wa se we lohun ni fatawa ta yejma fi awal al waqti makana en yele ki mejeji papo ni akoko asiko lawoko bakana wata wata yeli ba fi wakti thania atun le ko meji do sikini lo si asiko elekeji gege bo se mo nse ni kini bo se mo nse ni muzalifa o ma ti kini o ma jamaa la yin maghrib ati isha ni asiko isha o de mo nse ni awafa la yin kini zuhur ati asri ni asiko kini asiko zuhur moro boye so o le sele lasiko to ba ti wa rukhsa ni dekun ni igba to ba ti wa ni kini kamwa afani wa kullu hadha jaizun li anna asla hadhihi almas'ala an alwaqt inda alhajati almushtarik to ri pe ipinle gangan ni pe asiko nigba ta ba ni bukata ati se nkan to ba wu wa o wonu ara won ni so nigba ta ba ti pa fe se na ni ka se ka ite mo mo so nkan ka kiri murugwe afani wa taqdimu wa tawassut bi hasabi alhajati walmusaha eyan wa ti si waju ni abi kini eyan ki laarin ni abi kini eyan se ni bere ni bo ba se wu yan eyan se kini eyan se le se ففي عرفة ونحوها يكون التقديم هو السنة ني عرفة اتاون تو باجي كين تو باجو مبه كين كي ني اكو اسيكو اون جي كين اون ني سنة علي صلى الله عليه وسلم بكنا جي بي جمع المطر ني با تو جو بان رو سو السنة ان يجمع على المطر في وقت المغرب تي افي كي مغرب اتي عشاء باكو ني اسيكو تو جو بان رو جمع وين اسيكو مغرب ني اوجه بكنا ني ذو اتي عصري مروبي تايم وني اوجه اسيكو ذو وني سو يتوري اختلف مذهب احمد àwọn mazhab imam ahmad wọn ṣe ìyá pé pé ali yajuzu an yujma ala al-matr fi waqt thaniya ala wajhayn ṣe èèyàn fẹ́ ṣe jámọ́wò fún òjò ṣe èèyàn lè lọ kí ní àsìkò ẹlẹ́ẹ̀kejì wọn lọ́wọ́ méjì ń bẹ
awon kani inna dhahiru kalamihi annahu la yujma awon kani in to haju lo imam ahmad ni kini in yo gboro se kini in yo gboro se ku jamu gan ojo nro o de ti be lasiko zuri yen awon fe se jamu wa ni pe wa ja fi ye e ja lo kini kini asiko asri o lo so ti won gbe wa gan ko fi be sin be mo ni ye ani ara lati won le mo to asiko kaka ki ba time ti o ti wole ni o na lati kini la lo se afani wa fi wadi hun sali ato wa loju keta ni pe anal afdal at ta'khir awon madhab ahmad ni so ni pe en to da ni ka fi seyin wa huwa ghalatu mukhalifu li sunnati wal ijma' al qadim ele yi mistake ni ka ni pe ojo nro afi wa lo se jamu at ta'khir o da se ko asi ka to ki abasi ko sha ele yi ta ko sunnati sallallahu alaihi wasallam ati nkan ta ma awon kini awon muslimi ma afani wa sahibu hadha al qawl dhanna anna ta'khira fi al jam'i afdal mutlaqa awon tin so wa ba yi wonu ro pe kin ya se jamu ta'khir o mo lo daju لأن الصلاة يجوز فعلها بعد الوقت عند النوم والنسيان بي توي بي ايرون ايان لي كين با تاسيكو يبا تي لو شوبو نيغبا تي يان ما نشيرو نكان باي نيغباو نيغبا تي يان با سو غاغبي ابو با تي غاغبي را مورو بي ولا يجوز فعلها قبل الوقت بحالي كوسي غبا تي يان غورو كين بي فاسيكو ري كوسي مورو بي ايان وا كين بي فاسيكو ري كوسي تي يان ما فوجو لي بل لو صلاها قبل الزوال وقبل الفجر عادها انتو با كين siwaju ki ohun to ye tari losan to wa ki zuhr abo ki ohun kal fajr yi to yo laaro o se kini iwe ni be di se mistake ko do da won ye pada wa hadha qalat so awon tin so wo ni pe won fi kunra won lowo pe eyan gboro se jamu wo kan tasiku yo ti wole mistake ni won se nbe to yi pe jamu ta inshallah sallallahu alaihi wasallam muzdalifa innamal mashru'u fihi ta'khir al maghrib ila waqt al isha jamu wo to se ni muzdalifa ye in ti sharia gbe wa ni pe kini kiyan so maghrib di kini asiku isha pẹlu sunna to se kin to lalafia ta won muslimi de gba gbogbo e ba so wa ma alimat ahra min ulama sawaq lahu laka yusalli al isha fi tariqi ya gani kan na afa to ni pe kini o le ki isha lona mo ro bi ko ti ki maghrib si waju abi ko ki ni time ti maghrib fe lo ki isha wole lona ba ri gba ma to di muzdalifa ko se kini ko to ki gbogbo e wa inna makhtalafu fi maghrib ibiti ya pe ru ti wa ni pe kini igba maghrib pe allahu an yusalliha fi tariqihi ala qawlin pe se ko ki loju ona ni nigba ti maghrib ba di fe lo before ki isha to wole afalu amma ta'khir fa huwa taqdim iyan fe se jamu o fe se lowo gbeyin ni o fe se lowo waju ni nkan kan na ni bal sahibuhu haqqu bidhamm wa man nama an sala so en to ba wo pe o fe se jamu kini kan kini kan abo nkinu bi fasi ko re o mu lebu sugbon to ba di dogo jamu al amru fihi wasi' in to fe ni to ba se jamu taqdim lati ko to ba wo ko si wala asiko to wa laarin zuhur ati asr o se me ko si wahala asiko asr o se jamu ta'khir ko se kini ko si wahala nbe sugbon en tin ba nkirun bi fasiko re abi after asiko re lai lai wija kan oni kini omo ni ke lo bu sugbon gba ti uzuru abi haja ba gbe ko si wahala wa man nama an sala en to wa sun fun irun kan awon si abu gbagbe fa inna waqtaha fi haqq hina yastakid wa yadhkuruha igba to un tasiko un to un wole ohun na igba to ba ji igba to ba yekin to ba ranti وحين إذن هو مأمور بها إقبالنا لدو دوران يفتو ما قبل شيء لا وقت لها إلا ذلك كساسي كميدو مفاكي جبان لو فلم يصليها إلا في وقتها يوى أني بيدي ناني نكوي كوكين وساسي كريبال أوكي لاسي كوري ناني توري أسي كوتي شريع بكاليفورنيا وأما من صلى قبل زوال وطلع الفجر الذي يحصل به شو بنتو بالو كيو ذو كون تو يتاري عبيف آيون أصبع كالفجر يتو فإن كان معتمدا تبقى با ما ما كيني فهذا فعل لم يؤمر به يرون كذا شيء فلا شيء يتون يموا وأما من كان عاجزا عن معرفة الوقت شو بين ذلك ويا كو possible فما تي ماسكو كالمحبوس إيه مثل كن تي ما تي ما بيك الذي لا يمكنه معرفة الوقت كل ماسكو تيل تين لونتا فهذا في إجزائه قولا للعلماء أنا فلو ما يجي مقيله كي تبقى قدر واقير يبيع أسكو تي ولي ولا ما يجي شكيني لو وافق بكنا وني وكذلك في صيامه اذا صام حيث لا يمكنه معرفه شهر رمضان غبي يعني بيجي ان تي ما بيك تي ما باتي رمضان ولي كو بون كلو داو ايا كان اسيك غبي بي بي ان تي ما تي كولر تي ما دي ما بيك كو ما اس كو ما ما تي داو وا تي بي بي لو اذا صام بتحري تو با غباوي بيرو كو كان كالكوليتي بي او بي كو تي تو ثم تبين له انه قبل الوقت كو دا واه سي بي تايم تو بي يا وين بيفور اسكو نيو fàbí ìzáhì kọ̀ọ̀lẹ́ ìlú àmà ọ̀tàwọn bá sọ pé ilé náà méjì ni gbogbo ya yóò tún wá ní àgbégínà ọlọ́run bá àríkọ́ lóṣìkí ni yóò sẹ́lẹ̀ sàn wàá mọ̀ sọ́lá fìlmísàn kọ́bílà wákìtì àlèwákìtì ọ̀làtọ̀ ṣùgbọ́n tó bá wà ní ta tí yóò sínú ilé ó wá lọ kírun lásìkò tí ò kí ń ṣàsìkò rẹ̀ bí fún àsìkò rẹ̀ ní místéèkì
فهذا لم يفعل ما أمر به يقول يبيه شكيني كوشين قلت ما قبالا شيء كوشين قلت شيء قبالا شيء وهل تنعقد صلاته نفلة شيء يعني شيء جنافلة فوني أو تقع باطل عبي ويأتي بعده على وجهين في مذهب أحمد وغيره سو أرميجي نيو على مذهب ما محل تعطيك كندي هذا سيما سايك بي كلاني نافلة تلنا يملولو مفاكي ما كوباسي كوي ما يبي كلالا في على نية كان لازم كون يرد جوا ولي وافي شيء نافلة ọtọọtọni ṣùgbọ́n yìí kí n tí ó bá ti padà wọn pé àsìkò kọ́lé òun kírun ni ó ó gbọ́dọ̀ tún irun yẹn ṣe kíni mú wá. afani wal maqsud anna allah lam yubih li hadi an yu'akhkhira as-salata waqtaha bi hal ọlọ́run ọba àríkẹ́ ló ṣe lẹ́tọ̀ọ́ fẹ́ni kankan kó lọ èyí mú láwájú kíni àsìkò rẹ̀ lọ la kàmá lam yubih lahu an yuf'alha qabla waqtaha bi hal gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lọ ní ẹ̀tọ́ fẹ́ni kankan láti kíbi fún àsìkò rẹ̀ oni falesa jama o takhir bi hawla min jama o takdim bakan ta fe wa join mo meji papo tori uzuru kan se keji tani jama o takdim ati jama o takhir in kan kana ni wa za oni bal zaka bi hasab al hajati wal mustaha te ba se ko se pe ohun oni ni ka mo bara wa ja pupo bo ba se pe kini bo se pe mi lele ki se jama o takdim abi jama o takhir ma se kini ma se lo akari ba ko ye kunu hadha afdal sugbon gba mi lo kini o le je pe le lo loju abi lo loju afani وقال يكون هذا افضل سو اغبامي يبي الى لوجو لو شكن لو لوجو بلو تا باوي لو سي اونا تي شريا اغباشي افاني وهذا مذهب جمهور العلماء وهو ظاهر مذهب احمد المنصوص عليه المنصوص عنه وغيره سو الى دني تا وفا لو سي بوبو نبي كو سي ياتو لاارين اي تو با في جامعو او في دين وميجي بابو مصلحه تو با يبي الى لو بي مي بلو نكان تي نشي مي كو سي نتو شي مي تي جيني تي اولو ومن اطلق من اصحابه القول بتفضيل احدهم مطلقا فقد اخطا على مذهبه انت باني اسكو كلو دا كو شي نكو جامو تقديم لو دام باي ابي تاخير لو دا نورو بي وي ني بي شي ميستيكي كو سيغي فون افاني واحاديث الجامع الثابت عن النبي صلى الله عليه وسلم ماثوره من حديث ابن عمر وابن ابن عباس وعلس ومعاذ وابي هريره وشعب احاديث ان كان صلى الله عليه وسلم شي جامو لا ني مي جيني حديث تو بو ني تو غباجوما سو ان حديث فا عبد الله بن عمر حديث فا عبد الله بن عباس حديث فا عن ابن مالك فا معاذ بن جبل عليك فا ابو هريره عبد الرحمن من صخر أدفع جابي بن كن من عبد الله مكنا أفان وقلت أول هذه الأحاديث من أنكر وجمع على تأخير الأولى إلى آخر وقتها صامت ومن يي حديث يبقى لا أنت من كل يبقى كني عليه برو هجامة وسه أنت ومن صني بع حديث يبقى كني نبقى له هجامة برو بي شو بقى مم يوالي كني واسي بين ياسي كوري ewa kipa kwa mwekbe ya sikori efi li shikini muinu kejiwa afani watakudimu thani ya ila ula ila awal ila awal wakoti ya enyo wa shikini ewa kwenye baina enyo wa muinu ele kejiye yuja shikini inye kini ya kwa sikoto ya kumu shikini umuwa so unka lukuti wala sikori ya nani ya baina afani wakoja hati riwayati sahiha bi anna aljama akani yakunu fi wakti thania fi wakti ula wajaa aljama wa mutlaka wal mufasabu yubayini mutlaka bakana atigeli tó ní pé ìgbà míì wọn máa ń ṣe jámáwò lọwọ bẹrẹ wọn máa ń ṣe lọwọ parí mo rò pé adẹrí mi lọ kí ni wọn máa ń ṣe láàrin méjèèjì so ìtumọ̀ wípé kí ni yóò máa túra wọn náà ni ìgbà téèyàn bá ti kó bá péyàn ni kéèyàn máa ṣe hadith kan wà lọ́sọ̀ ìhẹ́yì láti ọ̀dọ̀ fáwa sufiyan ugbọ́n látọ̀dọ̀ fáwa zuhuri látọ̀dọ̀ fáwa salim látọ̀dọ̀ kí ni bàbá wọn ó ní ànábì sọ̀lá àṣàlám kára ìdá jẹ́dà bí i sayid jama àbẹ́yìn àdìmọ́bí wà lè ṣá ànábì sọ̀lá àṣàlám bá wà ní yájò tí yájò náà ṣe kí ni tó lọ fà mọ̀lẹ́ ànábì sọ̀lá àṣàlám ṣe kí ni ó máa ń ṣe jámù tààkìr láàrin maghrib àti kí ni ẹ̀ṣá ìlọ kí maghrib ní àsìkò ẹ̀ṣá bákan náà fáwa malik látọ̀dọ̀ fáwa náfẹ̀ látọ̀dọ̀ fáwa abdullahi bin umar wọ́n ní kára rasulillahi sallallahu alaihi wasallam ìdá àjẹlẹ bí sayid ànábì sọ̀lá àṣàlám bá bẹ́ẹ̀ di travel ni jámù àbẹ́yìn àdìmọ́bí wà lè ṣá ó máa ṣe kí ni jámù láàrin maghrib àti ẹ̀ṣá وروى مسلم من حديث إياح بن سعيد حدثنا عبيد الله أخبرني نافع عن ابن عمر أنه كان إذا جد به سير جمع بين المغرب والعشاء سو بيقول حديث قال صلى الله عليه وسلم تباهي كني تباهي كني عن جويش كني وراكو وجينا كوكو وقرأ ما شكني جمع ولا المغرب والعشاء لين باتي الشفق الأحمر تاسك وشابا كني تباهي ولين بكنا ما نصف قال صلى الله عليه وسلم تي إن عجوني تباهي لي يمكنني أسيريوس إنقباري ولوفا كوكو جمع بين المغرب والعشاء ومن جمع المغرب عتكين العشاء بابو لينا أفاني وأما الجمع بالمدينة لأجله المطر أو غيره جمع دان صلى الله عليه وسلم شني مدينة بيا وجو أباتي قوم أبيو تتواتي بيا بيلو سو أوانو حديث فاوا
تمام مسلم بادالي ان حديث رواه ابو الزبير لا تدفعها سعيد بن جبير لا تدفعها ابن عباس اني انا يسال الله عليه وسلم وكذو اتي عسي بابو ودي كي مغرب اتي شا بابو لا يشي كي هو لوجو غما بكيني ين ياجو سو ان حديث رواه ابو الزبير تو ان المعطى معطى الامام مالك واني awon ro pe o da pe hadith ni ti afa wa ibn abbas son ni in ko julo shikini o julo ro ma fa wal bayhaqi oni gege bi afa wa zuhair ibn muawiya shi gba wa pe fi ghayri khawfin wala safar murubi ina awon riwaya be kini wala matar ko da o do shikini o juro o juro o shikini o mu wa be ale ti so nipa hadith afa wa abu zubair yi lana ati riwaya mi ti afa wa habib gba wa to mo so pe kini to ni wala matar kodo odo shikini odo simbe so lagbejuwe afa wa abu zubair oni o npada bi afa wa sa'id pe lima fa'ala dhalik lita nabi sallallahu alaihi wasallam fi yawm kabaye oni sa'al ibn abbas o bi afa wa ibn abbas pe o ba ni pe arada an la yuhrija ahra min ummati ko fe ko ni ga bayani ke kan lawa kini ninu awon eyan re ni so awon hadith yen pelu shi shi ba tin fi yin da fa nabi sallallahu alaihi wasallam shikini o shi jamu la ni fi yuga asri maghriba tikini isha ninu hadith mina حديث فاوى قرة أني عليه صلى الله عليه وسلم وشكيني في سفرة سفرة إلى تبوك يقول النبي صلى الله عليه وسلم شكيني أو أبي كاني بي حديث فاوى قرة أنت أكو حديث ما فاوى ابن عباس أبي حديث فاوى الزبير حديث فاوى حبيب الله وكيني النبي صلى الله عليه وسلم وش سفر وي أبي وش جامع وي نقبته شيء إن جل سكيني تبوكني مروي شو ما حديث فاوى مسلم بوا so ari awon afa muslim jare o gba hadisi gbogbo won wa ati je kuro ni abu zubair ni sa'id ibn jubair la tara fa abla ibn abbas pe anabi sallallahu alaihi wasallam na o sin ya jo lo si tabuk o jo gun tabuk fa jama bina dhuhr wal asr wal maghrib wal isha so itume pe hadisa wa abla ibn abbas so be pe won wa madina oto ti tabuk na se kini oto eleyin so won nipa rin ajo eleyin so won gba kini gba ti won wa le so mejeji na de ni won bi afa abdul abbas abdul abbas o so ni bi en to wa le bikini arada an la yuhija umata ko fe ko ni ga ba won jore ni ni bi keji na arada an la yuhija umata itun bi kini ko si gba de yin o le se jamwu o wa nle abi ko si ni ko si nle afa wa imam bayhaqi won ni o da pe afa wa qurra to gba hadithi ti kini ye wa ti ko lo si oju ogun tabuku in to la la fe ni kini keyan ko gbo e papo o won ni bi kini iyan le se nipa teyan ba wa rin ajo ati kini igba teyan o si ni ya ju ko sin ju kini ti o lo nbe bakana wani afa wa alimamu wa tahawi rahimahullahu ta'ala wa so ni pa hadith afa wa qurra hadith to gba lato afa wa zubair ni pe faj'alahu mithla hadith malik an abi zubair hadith abi tufayl wa hadithu hadha an sa'id wa ni halala ala dhalika anna zubair hadatha bi hadha wa hadha so yin ti gbo ele na so ni pe hadith ni o da gu ma ga won lowo mal yin tin so ni pe en to gba hadith ele wa nigba nabi sallallahu alaihi wasallam lo soju ogun tabuk lo fi se jamu o won do kini lo gba ele won nigba nabi sallallahu alaihi wasallam kini o wa madina to fi se kini al jamu so o wa ku jamu rasulullah sallallahu alaihi wasallam bin dhuhr wal asr wal maghrib wal isha bil madina so ari hadith mi to la male nigba nabi sallallahu alaihi wasallam kini o jamaa o se jamu la ri maghrib ati isha dhuhr ati asr ni madina murubi o won to wa ku pe min ghairi khawf ko si iberu wala safa so ko si safa won me tele madina won wa wala matar ko to sojo qila la woni kilo de afa ibn abbas ni yo afa ibn abbas ni kujin agora an la yuhija umata ko fe ko ni ga bakini awon ijo re ni makana ninu riwaya mi kai yuhrija kai la yuhrija umata so da ine woni bakini awon ijo re riwaya sahih muslim afa wal bayhaqi wani walam yukhrijuhu al-bukhari ma'a kawni habib ibn abi thabit min shartihi wa la'allahu inma a'wadha anhu wallahu ala ma fihi min al-khilaf ala sa'id ibn jubair to won so ni pa ima hadith ni pe idi ma bukhari o fi mu hadith afa habibullah to won tun kun ju ti tele lo pe kini motoro si nbe ko sojo nbe anabi le si jama o sugbon nkan ta fe mu gbo awon hadith dan kai ni pe kini anabi sallallahu alaihi wasallam si jama o yi to ri nkan kan to won ri pe kini kini ra ma ba awon ijo ohun ohun lo se kini lo won fi se be na la so pe in ta mo fi se jama o ohun na ni kini li uzri eyan wa leyin o sin le idi ta fi se jama na ni kini tori uzru kan si keji awijare ti hada ba se kini to ba pe pe fun ni afa ni o ki ari so e o re lana nipa pe ba se fe ti riwaya abu zubair gba waju afa wa habibullah
afawa habibu yi muna bi thabiti yi awon wa ausa ku ju afawa abu zubeyr lo hadith da ba gba wa o lagbara ju kini abu zubeyr lo a je pe ka ti riwaya ti won si waju abu zubeyr o lo pupo tori abu zubeyr ohun o gbe motoru wa bo ti afawa habibullah ta won to wa ausa ku minhu ta won to la la fe ni pe kini ojo won gba na anabi sallallahu alaihi wasallam kini o de se الجمعو بين الصلاتين وده كنون ميجي بابو بكنا أفاني وصايو أحاديث ابن عباس الصحيحة تدل على ما رواه حبيب حديث تفا عبد ابن عباس تو سويني إن تون دايلو إنا نكين حديث تفا عبد الله أكبر كني النبي صلى الله عليه وسلم أوشي جمعو نمدينة لا يشي كجورو شو بان كتافي بوي إنو حديث يعني أجاك بتوجو بارو النبي ما شي جمعونا مروبي أجاك بكني توجو بارو aje pe ninu awon ona to ma nda koko ka si jamu fun ona ni kini ojo riro so awo to ma so pe jamu abi madina mi ghayr khawf wala matar aw la bi an yuqal min ghayr khawf wala safar so ki hadithi e ka gbo hadithi kun sharaye bai afa wa habibullah ta won gba hadithi pa nabi sallallahu alaihi wasallam si jamu ni madina lai se pe won wa loju ogun abi kini abi ojo nro hadithi ti won ni okun ju ti afa wa buzubai to ni ki won se jamu láì ṣe kí wọn wà rìn àjò àbí kíni wọn wà lójú ogun lọ tó pé náà madina tí wọn wà tẹlẹ àti mọ kíni wọn wà lé ni sọ a jẹ pé nǹkan tí wọn fẹ sọ fún wa bẹẹ ni pé kíni kò jò rọ nígbà tí wọn ṣe jámọ yìí a jẹ pé tó jò bá rọ o nínú kọndíṣàn tánàbí sọ wàásán ṣe kíni tó fi máa ń ṣe jámọ òní ìyẹn afọwọn ni wàhálà tàbí bá bi tàbí bìlì fẹẹlì fàyínà òyìnbá jámọ àlì yẹn fàyà hàrọ jẹ بدون الخوف ولا مطر ولا سفر فالحوج حاصل بهذه الاولى ان يرفع الجمع لها اولى من الجمع لغيرها انت باش راهي بيدي نك نباتي اما حديث ين بيقول النبي صلى الله عليه وسلم كسين ياجو و سي لوجو اوغون اوجورو اجي بي اوني كونديشن كان تي وان في شي تي كونديشن يان تو با وا لي اجي بي كاسي جامو نغبا نا او تون لوجو كيني كوجو ما رو اتي بي بي لو سو انت اجي لو كيني كونديشن ني ما نبي بي فون jamoo ogun se kini dadan ni kari odo abi bebe lo afani wa mimma yubayyin an ibn abbas lam yuri jama'a lil mata fa in kana jama'a lil mata awla bil jawaz rawahu muslim so inu ga dafi magba ni afa wa ibn abbas o be ko yawo yin pa nabi sallallahu alaihi wasallam ko kin se to yojo ni kan ni fi man se jama'u lo to le je pe ninu awon condition to lo gan lati se jama'u fun ni pe kini odo wa ohun na ni hadith ko to wa no sahih muslim إنه حديث فهو حمار بن زيد لقد فهو الزبير بن كني الخريب خريج لقد فهو عبد بن شقيق وإن جوك فهو عبد بن عباس بقى سوى حديث كلانا لين عصري ورأي والو تي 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 كني توفي دي مغرب مروي تي إراوا فين يجمع بكين أسكو إشاء تنبو أني كما يقول إيه عبد بن عباس الصلاة عبد بن عباس إنه رواية مين يوكاكو باكو عبد بن عباس وشكيني كودالو o tun ni asola abdullahi ibn abbas tun dake ko tun da lo gba to tuya to ko tin afa abdullahi ibn abbas pe kini atuallimuni as-sunna atuallimuni as-sunna shofe ma ko mi sunna ni ninu riwaya mi atuallimuni bis-sala aw atuallimuna bis-sala shofe ma ko wa ni irun wa ni oni wa kunna najma'u bayna salatayn fi ahli rasulillahi sallallahu alaihi wasallam ade man jayru meje papo la ilaha illallah wa alaihi wasallam so a ri pe hadisi afa abdullahi ibn abbas yen o je ko yo kini wọn sì ní yájò ojo sì máa rọ ṣùgbọ́n wọn lo ìṣesẹ́ nabi sallallahu alaihi wasallam lórí nǹkan tí wọn ṣe ní kíni téèyàn bá rí pé bùkátà wà rántí kíni kéèyàn ṣe jámọ́rù èèyàn lè ṣe nígbà téèyàn bá ní bùkátà sí wàláhu ta'ala àìlá. bákan náà wọn ni wọn màálù anna jama nabi sallallahu alaihi wasallam bi arafa wa muzdalifa lami ikun le khofin wala mọtọ wala ni safarin aido jama da nabi sallallahu alaihi wasallam ṣe ni muzdalifa àti arafa kò kí ń ṣe torí ń yájò wọn sí lójú ogun ojú rọ mo rò pé a jẹ pé ó ní bùkátà kẹta ní sọlá sọlá wọn pé kí ni ká lè dúró sí àròfá pẹ ká lè lè láǹfààní àti kí ni àti lè gúnran ẹjẹ a ṣe jámọ in tó fà á àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni àfààní wàlá jámọ ọ̀hún kíánà lè nùsùk fàyínà ọ̀hún kíánà kẹta àjámọ a fi hìnnì àhárọ́mọ fàyínà ọ̀hún ìhìnnà ìdín sọ́wọ́ mọ́ فعلم ان جمعه المتواتر بعرفه ومزدلفه لم يكن لمطر ولا خوف ولا لخصوص النسخ ولا لمجرد السفر فهكذا جمعه بالمدينه الذي رواه ابن عباس. سو جامو تاني صلى الله عليه وسلم كي توشيني عرفه بمزدلفه كوكين شكي باك كوكي كوالي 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 بل توري حاجه كان سي كيجي تو كوكيني
sọ́ra yìí ni wò ní báwọn tóun ṣe kìnnì tóun kàn tó bákan náà ni irú nǹkan tó ṣe ní kìnnì tó ṣe ní madina náà kọ́ni sọ̀rọ̀ aṣáájú ṣe jámù madina odòrò wọn sì ń rìnàjò ìbẹ̀rù ṣẹlẹ̀ sí wọn ṣùgbọ́n ṣe jámù ìdọ́gbí kìnnì condition tó ṣe kìnnì tó wà ráǹtì fún sọ́fà ni wà nínú makana jámù olùkọ́ fi ìlhárọ̀jà ní mọ́tì ìdí tó fi ṣe ni láti gbé nǹkan kan tí ó ṣẹlẹ̀ sáwọn ọjọ́ yìí láti gbé kúrò ní àwọn nǹkan kìnnì tó lè bá wọn nínú ìnira a jẹ́ pé condition àwọn náà wò condition tó bá ń kálukú bá wà condition yẹn kó gbogbo apọ̀ ń gbà mí bí òjò bí atẹ́gùn bí òtútù ìgbà mi ò lè jẹ́ tìyẹn nìkan bí obìnrin ti ṣe kí ni ti ń ṣe sí àárọ̀ àbí kí ni ẹni tó rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so ní tíyẹn bá wò ní ó ṣe kí ni lèyàn fi máa ń ṣe jámáwò so kọ́sùrù lèyàn máa ń ṣe fún ìrìnàjò ṣùgbọ́n àlìjámáwò lè ọ̀fìnrin àwọn olùhájà èèyàn máa ń ṣe torí kí ni tíyẹn bá ní bùkátà sí ni bákan náà wọ́n ní náà ìmọ̀ bínú حديث كما صحيح عنه أن هذا الجمع كان بالمدينة فكيف يقال لم ينفي السفر أتي بيه وأما قوله هنا البخاري لم يخرجه عملي في بيه نيدي نبارو أما أحاديث نيصر نعم أفاني فيقول ليس الأمر كذلك لأن ابن عباس كان أفقه وعلم من أن يحتاج إلى إذا كان قد صلى صلاة في وقتها الذي تعرف العامة والخاصة جوازه أن يذكر هذا الفعل المطلق دليل على ذلك وأن يقول أود بذلك أن لا يحج أمته وقد علم أن الصلاة في الوقتين قد شرعت بحديث المواقيت وابن عباس هو ممن روى حديث المواقيت وإمامة جبريل له عند البيت وقد صلى الظهر في يوم الثاني حين صار ظل كل شيء مثله وصلى العصر حين صار ظل كل شيء مثله نا ان شافه مو بي باين بي اوان يان مو سورو كوكو نيبا حديث ابن عباس عباس يي بي اني سي بويا توري اوجو ابي بي بي لو ني انت يان مو سوني اتاني افا ابن عباس تو سو با تو شيرو نكه باي تو دي فين ني قال رسول الله صلى الله عليه وسلم شيرو نكه تو مو شي يي شوبو كده ني صلى الله عليه وسلم في شي اوني مي كو فا كو ينيرا با كيني اوان اجو ري اجي بي افا ابن عباس wọ́n gbọ́ yí pé ìyẹn lè ṣe jámùrù torí nǹkan míì tó yàtọ̀ sí kíni tó yàtọ̀ sí òjò àbí ìbẹ̀rù àbí kíni àbí ìrìn àjò ni ìtafẹ́ gbóyìn bẹ́ẹ̀ nìyẹn torí pé afáwọn abúlé abbas náà mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa kírun sásìkò tó yàtọ̀ sásìkò rẹ̀ iná àwọn tó gba hadithi pé àsìkò tá à ń kírun lélẹ̀ afáwọn abúlé abbas wà bẹ̀ iná àwọn tó nígbà tá àsìkò orun kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ àdìgbà tó parí ńjọ́ kejì dìbìlù padà sọ́ọ́ ní sọ́lá sáré kínní láàrin eléṣẹ́lẹ̀ àsìkò orun yìnyín ẹ̀ fún abúlẹ́bìnrin abbas tó gba hadithi wa yóò ṣe tó wá máa kírun sásìkò tó yàtọ̀ sí àsìkò rẹ̀ báyìí iye tí a fún abúlẹ́bìnrin abbas fẹ́ fi kínní kínní àníṣe èèyàn máa ń kírun lásìkò tí ò kí ń ṣàsìkò rẹ̀ téèyàn bá ṣe kínní téèyàn bá ní bùkátà sí iye tí wọ́n fẹ́ fi ṣe kínní wọ́n fẹ́ fi ẹ̀rín ilẹ̀ fún wa ni wọ́n ní fàyín kan nàbí sọ́lá sọ́lám ìnáma jama àlà háàdá lùwájì فأي غرابة في هذا المعنى ومعلوم أنه كان قد صلى في اليوم الثاني كلا صلاتين في آخر الوقت وقال الوقت ما بين هذين فصلاته للأولى ووحدها في آخر الوقت أولى بجواز وكيف يليق ابن عباس أن يقول فعل كذا كلا يحرج أمته والوقت المشهور وأوسع وأرفع للحرج من هذا الجمع الذي ذكره سيدنا ما سبقه كيو لأن شبيرون قد كلاسي كوري ونقبع تبعي ونقبع تقباري أجيقبع لكلاسي كتباتي وانيه nigbe eyan so aye se a ma se jamu ati bebe lo in da so fun woni pe kini anabi sallallahu alaihi wasallam to se le to kirun ni asiko re njo kini asiko re njo keji o de ni pe laarin mejeji e ma se jamu e ma se kini e ma kirun lasiko kokan be anabi sallallahu alaihi wasallam yiba kana won ni kini lo se jamu laarin irun kan si keji lasiko ti o kin se asiko run keji a je pe o fe fi se ofin fun wa pe kini ko si gba teyan o le mu irun wa nigba te ba se kini teyan ba ti ni bukata si atikini ati ti condition ba warranty fun leyin won ni afa ibn abbas ti won sa so awon khilafa ti won so ati nipa hadith ti afa ibn abbas se mu waye won ni fal hadith hujjatun alaihim kayfa ma kana ko si ba mo ba se koro wa lori sisi pe ani jam afa ibn abbas yen kini kan ko lo fun gbogbo nkan to ba ko ma ko wa ka sha ni hadith afa ibn abbas won fe lo yi erin yo ma pada sodo won na ni ko le sikini
كل واقف. سو جواز تأخيرها ليس معلقا بالجمع بل يجوز تأخيرها مطلقا إلى آخر الوقت إن يحقق الإشاعة أيضا. سو أمك بي أفا عبد الله بن عباس أوكي ني بجمع وي أوكي مغرب ساسكو إشاعة سو نيشي بيني كان أسكو يين تو وارانتي فنبا يني كاني بي جمع وطوني دينا بي كومو واوا جوني يو كلا سكو ري سو كسيبا تنيو شكيني تنيو ليشي جمع إما تأخير وإما التقديم وإما في الوسط التوسط. فكان انت النبي صلى الله عليه وسلم شي نبي او حديث مواقيت يا وجس نيكو اسيكون وبي انجي كوي واي انت فيش عارف ما بيجي كني اسيكو كيو اسيكو ظهر نيغباتي اون باي تاري دي بوبو نكو شي كني تي بوبو بوغي تي في شي دي ارا اوكي اسري لاتي غبا نا تي نكو شي كني تي بوغي نكو شي كني تي في دي ميجي تي دي لو سي كني اسفيرور وشمس تي اون وفي ماكو ati asiko magrib to mo ba ti o wo mo ro bi ti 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 ashabaku al ahmar wo fi wo baka na asiko isha ti ashabaku al ahmar wo shikini jo fi yo ila ila nisfi lay ti ti o wo shikini jo fi dashi meji asiko al fajr nigba ti ashabaku al abyad ba shikini to ma ti wo ti al fajr shikini to yo ati bebe lo so fe mi shara ya asiko ro ni sugbin o shikini ko di al jamaa ko shikini ko di lowo baka na afani walau qala qa'il tabagani kan to ba ni pe jamaa baina huma bil madinati min ghairi khawfin wala safa nabi sallallahu alaihi wasallam hijama wa ni madina la shi ke bo beru abikini o wa ni ajo in pe al murad biha al jamaa fi al waqtayn in pe ngati ma basa me kini o kwasi ko meji papo ko ni se ko kikani kini la shi ko ara won sugbon gbo aji kini aji so si waju pe asiko ara won ko in ti won pe ni jamaa rukhsani o he bi shi de ko fun wa ni so asiko to ba ti wa nbe kaki kaya se won se muro a pe awo pe oke o a fe ki du ni gbe yan asiko re ka le ki asiko la ka asiko re la sheria ke ko se kini ko si nga ka to da le lori irun ka ba ba ka fa ni ada kulluhu bitulihi min kalam shaykh al-isayn dimi wa Allah ta'ala wa huwa kalam al-alim al-khabir wan-naqid al-basir farahimahu Allah ta'ala wa rahmatahu wasi'a ma ajallahu wa ma awsa'a ilmuhu bugba woro ta so la ta ro ni pa mo khilafati en pin ga ta so ju ni kin afa ko yira wa ni nipa ko wa aljamu ila afa fa ma lo da ma kan ke ma shi am kan pe shi bugba wa ta ka wala ta da wa yin sin ara ibn dami rahimahullah ta'ala ni ibn dami da ina to ma shi yin sofu dada pelu kin al mukhalif ni en ti mo ban ta ko ni mo ro bi do yeri to ba han si wa dada so ada ni bikin bugba ma ka ta so la ta ro in to yin wa si ti won da shi kini ti won da ko na fun bugbu e leyo ko ka pelu ma ni abelo won ba ni ka ko ba ke won si waju kuda ko ba wa ke won dada ko ba wa ke shekhu al-islam ibn taymiyyah rahimahullah ta'ala lakana afani fal mas'alatu la tazalu khilafiyya falin tujhal fiha al-anzaru al-ilmiyya aw li tas'i al-mukhalif fiha adab shar'iyya mas'alatan fa ma rawa ni ba jam'i so man shi sa ga nan ji ya bi ba kana awon ko ni ba jam'u awon kan oni pe kini e ta so yin o ba tutu ati be lo mo ro wi gbogbo ile yo ma wa ila qiyam sa'i sugbon to da ajina bi kini gbogbo wa to ba jin sele e jama wo kini aspect imani kama wo eri ni kama wo bakan eje ko kan wa mo fe pelu eko sheria ko mo be lara wa ngba ta ba ikin ta fe takura wa eto ye afani wa rahimallahu al imam ibn qayyim al jawziya al qayyim kelimati dhahabiyya kala ba wa ke afa wa ibn qayyim ti mo jo mo ke o ibn dami rahimallahu ta'ala ti mo soro kan lo owo lowo ye biye ni won ni raddan ala shaykh al islam abi ismaeil al ansari wa fi ngoro para seni kalenu ni bi kalami ahla min al abiri al sari so rajo fi gboro pada si afa wa ismaeil al ansari lenu so to je kini to dun popo ju perfume lo ni ngba ta ba gboro re won ni shaykh al islam habibuna shaykh al islam ta mazi ismaeil al ansari abu abi abu ismaeil al ansari ore wa ni walakin al haqq ahabu ilayna minhu sugba afa won ododo julo bi bugu agboro se gina niye awon afa wa awon ta wo ko se ninu esin nuruwe anife won toto sugba alhaqu ahabu ilayna minhum anife ododo julo ibi ton ba ti sododo na ka pon won le nbe ibi ton ba ti kini ton ba ti tesegere ani tabuku won sugba ni tele won nbe in ta so bi ngani afa ni wa hadhihi qa'idatun akhudhuha anhu qa'ida yajalu mu edagun to yolo npe lagbaja habibuna ore wa ni walakin alhaq aw walakin alhaq ahabu ilayna minhu sugba ni shikini ani fi ododo julo afa ni wa hadha sha'nu walillahi alhamdu walminna
eleyi ni ti agbodo duwo ni lori agbodo won ba ikira ku sha waju bayi lo ade dupe fun mimma yatamayyazu bihi ashabu alhadithi wa ahli sunna ila awon ni sunna fi dayato kuro da won to ku sira won awon to ku sira won bi afa waju so bayi ta mo sunna ni e wa ahli sunna wal jamaa la kila wa badiu e ri ni alhamdulillah ala na'maihi adupe fun won ba ikira lo gi de ga to se fun wa yi wa shukru ala jazili atahi en to won ba ikira se fun alegun yi adupe fun walisa fi ayi min dhalika ممسك لمحتج ولا ادنى مخالفه لمنهج سبب ان كان سبب لا تاوي كسيبي كان تا في غبان بكين الي يو لو ابي بكين او تاكو منهج النبي صلى الله عليه وسلم سو يي قاي لو مروكا اي بو شواني نو اثارك او انني كي الرجوع الى الحق خلق متبع عند اهل العلم والفضل قديم وحديثا كين ما تليو دودو abi ki yan kuru jona ti o da lo si bi ododo wallahi wa to da ni to se pe awon afa to di si waju na ti kini o mo lo ru nke bayi ninu e za buta le mu wa fura wa loro bi ojo ti lo sugbe ja mu wa ohun na ni itankan ti afa wal qadi ibn al arabi al maliki to mo wa ninu ti ra won ahkam al qur'an wani akhbarani muhammad bin qasim al uthmani ghayr marra ani en ke won so pe muhammad bin qasim al uthmani o soro ta fa won lai kin se igba kan oni wasalitu lfustat marra mude fustat njoka mude ilu fustat njoka oni fadi tu majlis ashaykh abil fadli aljawhari wa wasi bi joko afa wa abil fadli aljawhari wa hadawtu kalamahu ala nnas mo yiti won ba won yen soro fa kana mimma qala fi awwal majlis jalastu ilayhi nina won kan to so ngba ti mo joko ijumo bi kini afa wa muhammad bin qasim al uthmani woni nun kan ti kini afa wa abil fadli الجوهري سنيك ان النبي صلى الله عليه وسلم طلق وظهر واعلى يبقى النبي صلى الله عليه وسلم وفي او غيله بكم لو طلق اور او داي فوسيه وتو النبي صلى الله عليه وسلم وفي او ياو غيله كني وفي وي ياره واعلى النبي صلى الله عليه وسلم كني ابورا كو ني دودا او ياو ري فو بي اوشو كان اوني فلما خرج انتي افا ابو الفضل الجوهري سنيو شغب ميستيك وان بجامه بارا والو فلما خرج تبعته nigba to waye re kun muslimi mo wa tele hatta balagtu ma'ahu ila manzilihi fi jama'a ka fi dele re apo la wa ta ni kini ta ntele fajala sama'ana fi ad-dihlij wa joko pelu wa bi joko to wa ma ngbe si kini soro so wota oni wa arafahum amri so o wa de ka won yan mo pe a o da pe lagbaja ni bukata sin lo godo wa fa innahu ra'a isharata al-ghurba wa lam ya'rif shakhsan qabla dhalika من الواجدين او في الواجدين عليه اوتي داميما سو افا ابو الفضل اوتي داكيني افا محمد القاسم ما ودي مبا اليو كي واسو لو تيلي فلما انفض عنه اكثرهم نيغباتاو يبو كوتي وا لو تون كان كوتي كارا سيلي كولا ليو سو فو بي اروكا غريبا موي بي ودا بي اه ريري هل لك من كلام شو لو تو فيسوني قلت نعم موني بيني كولا لجسائي وصفا ما تو ديو بابا كوكيني اوني افرج له عن كلامي ira ko e fun wa laye e jo gaye soro re oni faqam bugon wa dide wa baqitu wahdi ma'ahu imi kan wa shabu palore faqultu la mo wa so pe hadawtu al majlis al yawm oni mutabarrikan bik mo wa si bi joko gele ni belu ki mo gba al baraka wala imo wala ay ku ko sheikh mo ro bi wa sami'tu kad takun sugo mo gbo den soro to pe ala rasulullah sallallahu alaihi wasallam sadaq anabi sallallahu alaihi wasallam obura pe kini oni suma won yawo ohun fun bi osu kan oro bi won fi wale ton woni dodo won oni be ni ododo le so npa yen ko si emeji nbe oni wa talaqa rasulullah sallallahu alaihi wasallam eni ko nabi sallallahu alaihi wasallam o to lako awon yawo re mo ro bi oni kan ma lo ibi won ti wa e paro be lori to to oni wa dhahara wa eni ko de wa so pe kini wa dhahara rasulullah sallallahu alaihi wasallam wa hadha lam yakun eni ko nabi sallallahu alaihi wasallam o yi kini o se dhihar o fi iyawo re we kini iya re eleyo de lo mo ro wi eleyo kini ko sele ri walam yasihu an yakun kula la fi akirun ka bai sele li anna dhihab we kwe dhihab ta so iyo munkaru min al qawli wa zururati u dan ke yan ma fi iyawo re we kini iya re so yi wo ni ko da te yan ba so ro ro ba ntan oni tan te yan gboro se ta ba wonu so tu kini al mujadila wa dhalika la yajuzu an yaqa min nabi sallallahu alaihi wasallam iwe le gboro he nabi sallallahu alaihi wasallam oni fadhamani ila nafsihi wa qabala ra'si nigbati afa wa abul fadl aljawhari ti won gboro ti muhammad qasim al-uthmani so to go to correct ti woni won wa famara won wa kisi ori re wa qala li
أفوا قاسمني أفوا أبو الفضل ني أنا تائب من ذلك والله وتتوباني بسكو صوتي مصر جزاك الله عني من معلم خير كل عندك كوبا مسنة سندادا وتقوم نكني وتقوم ني أقوم أني ثم انقلبت عنه لين مواكل دوري فبكرت إلى مجلسه في اليوم الثاني موايت دي بكني بيدوكو يلدوكيجي أني فألفيته قد سبقني للجامع موايك أبو الفضل شكني وتسواجو مدي مسلاسي فجلس على المنبر وادي وصوي المنبر فلما دخلت من باب الجامع ورعان بدوي كي مولي اوري ملا نادى بعلى صوتي واك بيك بي لا كني مرحبا بمعلمي عفامي اكابو عفاني سوف انتو كوريكشن ياو افسحوا لمعلمي انا كي بامي بافامي لا يه فتطولت الاعناق الي افاوا العثماني اكي ما كنا به افاوا محمد بن قاسم العثماني اني بغا يا مشكيني وبي سني نجا وكا تاليلي تاليلي اني وحدقت وحدقت الابصار نحوي بغبو شكيني ودوجو بومي وتبادر الناس الي يرفعونني على الايدي او شكيني وبي سني ديدي لا تيما بمي ويدافعونني مش افا افا لودي اتي بي بيلو حتى بلغت المنبر تمو في دي بي منبر تي افا ابو الفضل وا اني وانا لعظم الحياء لا اعرف من اي بقعه انا من الارض اني شغبي ان كان يشن شلني وجنتي مي كوكو كودا مي ما بيتي مواما اني والجامع غاد بهاله او يشكي مودا كوني مسلاسي كوكو جونا اني واسال الحياء بدني عرقا يجري هيك ني اوبي سني داور بومي تورو ميغا اني واقبل الشيخ على الخلق عفا و ابو الفضل الجوهري وعدجكو اوهيا أني فقال لهم أني أنا معلمكم إمي لا فايو وهذا معلم شو محمد بن قاسم العثماني عفات مني أني لما كان بالأمس قلت لكم لا أنا مزفوني قال رسول الله صلى الله عليه وسلم أني صلى الله عليه وسلم شكيني أبراكم ونتدعو يا ووري وطلقوا أنا بنا دايباسي وظهروا أنا بفي يا ووري شكيني وفي وي ياري أني فما كان أهل منكم فكي عني ولا رد علي kusani kaka to gbon nkan ti mo so ye kusani kaka to tun wa da pada si lenu pe kini la ile ori be oni fatabani ila manzili eni yi ti n shafa wa muhammad ibn qasim yi o tele mi lo ile mi wa qala li kadha wa kadha o de sawan ke bayi ka bayi fun mi wa ada ma jara baini wa baina o wa so nkan to sile si la ya wa meji lana oni wa ala taibun an qawli bil ams o wa ti mo so dana ni kwa sallallahu alaihi wasallam fi ya wa rewe ya re ni mo ti tu ba ko nbe o وراجع عنه الى الحق مثل سيدي يريد النبي صلى الله عليه وسلم شيء كمان فمن سمعه ممن حضر فلا يعول عليه ان تبا غبر ربا لا ندنو مي كما غبر عليه ومن غاب فليبلغه من حضر ان تبا سمبيلي ان تو ان بلانا ان تو ان كوشكين كو سوفو فجزاه الله خيرا ربا مشكين كو ميسن عفا و محمد بن قاسم لا سلاله وجعل يحفل في الدعاء وبيسني شادوا فون اني والخلق يؤمنون او يجي كني مبس ني شي امين افا ابن العربي ما تمشي تعليق لوغي يوروي وني فانظر رحمكم الله اين جاو ان كدو شي لي كلام بالي كلام كني كوك بوبوا وني الى هذا الدين المتين كاو سي بو شي سيمبوتو والاعتراف بالمعلم بالعلم لاهله على رؤوس الملا من رجل ظهرت رياسته او با فاي بو شي كما فا كيجي لي مو بي توي ميسي دو كان كوريكت kò tún wá mọ wọn báyìí tí wọn ti ṣe kí ni tí wọn ti sọrọ lánàá báyìí ó tún gbé wáwájú ta nǹkan tó kí ibi tó ń ti ṣe mistake ni ó dẹ̀ wá sọ bẹ̀ wá lọ́yìn tó dáa ni àwọn èèyàn tí wọ́n ń pọ́n létí tẹ́lẹ̀ ni kò pọ́n àwọn èèyàn ń pọ́n mi léṣe wàá jábọ́ lójú wọn láà kò lè jábọ̀ wá lọ́ọ̀hì yóò tún kó ẹ̀ṣọ́ bá sí ni torí ń gbégbà torí òdodo àròjọ́ ilẹ̀ alhaq tá náà bá ròdò dẹ́yẹ́ kí ká máa padà síbẹ̀ mo rò bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ẹ ká tẹ̀síwájú torí ọyẹ tó ṣe kí ni tó tún ti lọ lé ní púpọ̀ ọlọ́run ọba àríkíra kó dákú kó ṣàánú kó dẹ̀ kún wa lọ́wọ́ náà ibi tó kú tá à ń lọ ni masailun ukhra fi asola àwọn alámọ̀rí mi tá a lè ṣàlàyé nípa kíni nípa irun àgàgà ní táìmù àwọn ọyẹ yìí àbí táìmù tí ọ̀dà lè bá ṣẹlẹ̀ ẹlẹ́kìnní ni sọlátù lìstìskọ́ so àlìstìskọ́ òun náà ni kíni tọ́lábù sukiya kéèyàn máa wá kí ọlọ́run ọba àríkọlá fúnyàn lómi kó sọ òjò kalẹ̀ mo rò bí kí là ń pè nínú ṣẹ̀ríà òun náà ni tọ́lábù sukiya mínà lọ ká máa wá omi lọ́dọ̀ ọlọ́run ọba àríkọlá ìndà ọ̀sọ́rí aljad nígbà tí ọ̀dà lè bá ṣẹlẹ̀ tí ó jóòrọ̀ bí sanáì àlẹ́ yìí báwo ló ṣe wá máa ń ṣẹlẹ̀ àmọ́ ìyọ̀lọ́ ọba àríkọlá wọ̀lfáṣà yìí lẹ́yìí
atikini ama kose se lo so do re bil istighfar wa salat pelu aforiji atikini ati irun wa sababu jazbi wal qahti iktikabu al mukhalafat kilo ma fa bojo ma ro ta de ni bukata soju ohun ni bi kini tawon yen ba ti tako a ofin olorun ba le ki ola pupo kama anna ta'ata sababu al barakat tori bi kini ma de olorun ba le ki ola ninu nkan to ma fa al baraka si yen ara ni olorun ba le ki ola ni pe walau anna ahla al qura amanu wattaku kani pe awon ti n gbe igberiko kaakiri ti won ba ni gbagbo ni ti won de pa olorun ba ri ki ola oni la fatahna alaihim barakati min as-sama a ba shi al baraka fun ola ti sama kini so yin ojo wal al a tun je ki ojo yi kin ko mo ma won kan daada ya lati ni kini lati ni ole walakin kadhabu sugbon won ti pe wa ni wo fa akhadnahum bima kanu yaksibun a de kini agba won mu pe lawon kan ti won se kini ti won se ni se a fi oda le se kini a fi je won ya de ko joro bakana اللهم عليك أحسن إنه آية مي وني وقال لو استقاموا على الطريقة لأسقيناهم ما أنغلق قال ما بعد دولو يوجوك ما نايني ما شيء إسلام بس يك ما شيء ني آه باش كني آه بافون لو مي مولو مي تيوش كني تيو دون تيو نيسي إيرين بي وني فبما تقدم تعلم أن الجد وقلة الأمطار وعدم نزول الغيث الذي به حياة كل شيء كأثر من الكوارث إنه كتاب عيسى واجنسي أتمنى كل جمرة ربي كل جمرة كذا لشيله ati pe ninu nkan to je wahala nla ni to de pe omi ohun ni mu gbogbo nkan be so ba mi ba kana wa min uzma al musaib to ba ni adawu sele si yan to fin to ju lo wallahi ko ju moro ni ko da le sele oni sawu ho tajarru ala allah ta'ala bi tikabi wa khalafat in to man fani pe te se ba ti poju fala yakshifuha illa al alim bi ahwali ibadihi ar rahim bihim ko wasani ka to le je ko ju ro ngba to ju tele ohun aya fi kini allah subhanahu wa ta'ala afani wali hada wajaba lujuhi alayhi ilayhi itoye ti un kan ba ba di sele ba yi koju oro ibula pada si odo lawon ba ri kiola wal wuqufu bayna yadayhi aduwo si waju re wa tadarru wa tadhallulu lah wa yi koju wo a ye pe ara wa ipo lawon ba ri kiola wa lo yikin lo mo rojo da kan wa rojo fun wa wa talabul ghawthi wal madad minhu a mo wa ko ba yikin ko ba wa gbadan wo tin sele si wa ko ba gbe kuwo oni liyakshifa anhum ma halla bihim lati gbe adawo to sele si wa ni lati gbe kuro afani bakana wali thawu min alistighfar kan yama pole nti o ma to wa forijin wa taubatu ati ko ma tuba sababu ni zuli moto ninu awon ko fati ma fa ko ju sele ko so kale ni e bakana wa ziyadatu min alquwa ninu ga to mo de ka tun lagbara si lawujo ta wa ohun ka ma to wa forijin pupo olorun ba ri class ni aya kan oni fa qul tastaghfiru rabbakum innahu kana ghaffara nabi nuh usfa ma de bikini ani e ma wa forijin olorun ba yin obo lopolopo la forijin يرسل السماء عليكم مدرارا تباشرون كباي يوجد كني كجو ما رفون إلى السماء لو يارا ولو يارا ويمدي دكم يدكم إلى و بأموال بلوكين أو دوكي على رشيشي أو وراء وبانين أتواما ويجعل لكم جنات يوجد كني أو بلو رشيشي لأنه يوجد باسو كاليتا يوم وعن رب مجد يفون إلى رشيشي ويجعل لكم أنهار أتواما بودو بباشي ليروسي وسوي تمام كني نقطة من فاكني تمام فاكي أجورا kọlọmọ ba ni kila si dada fun yan lori ile ko se nkan fun yan ati bebe ni kini kiyan ma tuba ko si ma se kini ko ma toro aforiji alimam bukhari gba hadith kan jari o wa sahih muslim o to da fa abdullah bin zaid o ni kharaja rasulullah sallallahu alaihi wasallam ila al musalla ani sallallahu alaihi kini o jari lo si bi ti man kin oni ta gbogbogbo o ni fastasqa o je kini o de bi olọmọ ba ikala ko ba won so ojo kare wastaqbala al qibla o da ju ko qibla wa qallaba ridaahu o da change kini ashore láti ọ̀tún sí kìíní sí òsì wàsánlá ọ̀rọ̀kà àti ọ̀dẹ́ kí rọ́kà méjì so bákan náà àwọn afá àwọn fẹ́ nukú lórí pé kìíní alistisco sunna kéèyàn máa kí sọ látò alistisco múrò bí sunna nàbí sallallahu alayhi wa sallam ni so tábà lọ wo tamhid ti ibn abdulba wà bẹ afá ibn hajar asqalani wa rahimahullahu ta'ala ni fatu xibaari wọn ni wà kọ tafa kọ fuka hawa ni amsọ ala mashuri àti sọlá alistisco wà hàn náà ọkà àtàn gbogbo àwọn afá pàpàtà múrò bí àwọn fi kú wọn fẹ́ nukú lórí pé sọlá tó alistisco nínú nǹkan tí islam ṣe kìíní to fọwọ́ mọ́ ni bákan náà rọ́kà méjìlá ṣe kìnìlá mọ́ kí n bẹ̀ àdìmọ́ náà wáwí ìgbà tí wọ́n ṣe ṣàbùkù àdìsí yẹn wọ́n ní fi istihbabul khuruj lil istiqam ila sahara li annahu ablaghu fil iftiqar wa tawadu wa li annahu awsa wa ala nas wọ́n ní pé ń bẹnu hadithi pé èèyàn máa ń jáde lọ síbi kíni bíi dẹ́sàtì musọ́lá ibi tí ó fìdí ńlá láti lọ tọwọ́ kọ́lọ́mọ́ bá àdìkọ́lá ṣe kíni kó bá wọn sọ òjò kalẹ̀ torí pé eléyìí ọmọ túmọ̀ sí pé kíni ayé pé ara wa agbàpá àti ṣe mistéèkì bákan náà yóò dẹ̀ gba àwọn èèyàn tó pọ̀ alimọ́mù náà wáyé sọ nínú alimọ̀jùmọ́ bákan náà wọ́n ní wàá kàn lè ṣe sọ́ọ̀
ọ̀nà tí èèyàn máa ń gbà wá òjò tó fi ń pè jù lọ àyẹ̀kú nàbì sọ láti rọ́kà àtẹ́yìn ọ̀tẹ́yìn òun náà ni kéèyàn kí rọ́kà méjì àti khutubà méjì ṣùgbọ́n tó lálàáfíà ni pé khutubà kẹni kò kí ń ṣe khutubà méjì a padà sọ pẹ̀ẹ́ta háhà bùkọ́lùbáhù bí sọ́dàkọ́ bákan náà ká tó lọ àbí ta bá padà dé ká ṣe sàárà púpọ̀ wọ̀ sí yá mi a lè gbà wẹ́ náà wọ̀tọ́wò bá ti nàbí ká ṣe kéni ká túbá wọ̀ ẹ̀kọ́ bá ní ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí ò bá lálàáfíà tẹ́sìn ò gbé wá mbẹ́ a ní í ṣe o pẹ̀lú àwọn ìgbẹ́ta padà mú wá pẹ̀lú gọlọ wọ̀ ẹ̀kọ́ bá ní àlọ́kọ́ yìí ká dẹ̀ ṣe àwọn nǹkan dáadáa gbogbo àwọn awábú tá a ti ń ṣe tẹ́lẹ̀ yẹn ni ká pàtì àtàwọn nǹkan tó bá jọ mọ́ ìtẹ̀lé lọ́wọ́ bá rí kẹ́lá ká ṣe kí n ká súnmọ́ táwọn náà bá ti súnmọ́ gbogbo nǹkan tá à ń wá nínú àwọn nǹkan tó máa ń já àǹfààní fún àlùbáríkà fún wa ọlọ́run ọba àdìkú ṣìkìnì yóò mọ̀ ṣe fún wa ìyàwó aisha wà díọ̀lọ́wà ní àwọn ní ṣẹ́kà náà sí ìdàgbàsókè ṣẹlẹ̀ sọ́lá àṣẹlẹ̀ àwọn yìí ṣìkìnì wọ́n ké wá sọ́lá ní sọ́lá àlẹ́ wàṣẹlẹ̀ wọ́n kárí wọ́n wá sọ́lá ní sọ́lá àṣẹlẹ̀ kí ni wọ́n ké wá kò hótò lè mọ́tọ́ wọ́n ní kí ojú mọ́rọ́ fa amọ̀rọ̀ bí mímbarí fa wódi aláhu fi musọ́lá àní wọ́n ní ẹ bá ń gé mímbarí mi lọ sí musọ́lá wọ́n ní wọ́n wá àdá náà sẹ́yọ̀ wọn wọ́n aṣáájú wọn jọkàn fáwọn èèyàn gbogbo yàkùrùjú náà fi hì kí wọn jáde wá bó ń bẹ kí gbogbo wọn jọ lọ tọkọlá ta aisha aisha ní fakọ yà wasalaam sallallahu alaihi wa sallam hey na bada hajj bi shaf wasalaam sallallahu alaihi wa sallam kọlá pé òun ti yọ ó ti ṣe díẹ anabi wá jáde fakọ àdá nínú mímbà ó wá dé kòsó mímbà rí fakẹ bàárọ sallallahu alaihi wa sallam anabi gbọdọ ń tóbi wàhámídàlá ó ṣe alhamdulilá dáadáa ó ṣe ó dúpẹ fọlọmọ bá rí kíọlá fún mà kọlá yà sallallahu alaihi wa sall ẹ wá ké wá bá mi pé kíni àwọn ilé yín gbogbo àwọn nǹkan dúkìá yín kò ṣe kíni gbogbo ẹ ti ń gbẹ kò sí nǹkan kan tí ó máa mú tutù mọ wàsìtì hóòrì mọtò ojú ó ṣe kíni ojú rọ án ìbáni zamani hì ánkùn ẹ rí pé ojú ṣe kíni kò rọ àsìkò tó yẹ kó wá kò ṣe kíni kò wá bá yín ọkọdà àmọrọ kún mọ lọhùn án zàwọjẹ lantan dẹ ọhún ọlọmọ bá rìkẹ láti pa yín láti àyìn ìsẹ̀jì ìbálẹ̀kọ̀ nínú quran ọlọ́run ọba ti ní pé kíni ẹ máa pè òun ó ṣe kíni òun ó dání lóhùn lẹ́yìn àyìn sàlláwà sàlláwà wà ní pé kíni alhamdulilayi rabbi alamin arrahman arrahim malik yawmiddin lẹ́yìn àyìn sàlláwà sàlláwà ní pé kíni láìláha illallah kò sẹ́ni kankan tó lè ṣe kíni tó lè tọ́ sí ìjọsìn àbí tí ìjọsìn lè tọ́ fún nítòdodo àyàfi kíni allah subhanahu wa ta'ala yóò fa láìláha ilà ant kò sẹ́ni kankan tí ìjọsìn tọ́ sí fún nítorí olóra àfi ìwọ alghani ọba ọlọ́rọ̀ ni ọ wà náà nínú fúkọ́rọ̀ àwa ti wo lòṣì ni wa anzil aleena gay jẹ́kọ́jú sọ̀kalẹ̀ fún wa wájà alima anzalita lẹ́nà kú wàtán wà balagun ilà hin in tó bá sọ̀kalẹ̀ fún wa náà jẹ́kọ́jú agbára fún wa jẹ́kọ́jú nǹkan tí ó tó wa dáwọn àsìkò kọ̀ọ̀kan fún ma rọ́fà ayaléhi ànábìsì kò ká ọwọ́ ẹ̀ sílẹ̀ hátà bàdà bàyáàdù ìbùkìhì kí wọ́n ṣe kíni tí wọ́n fi ń rí funfun kíni abíyá rẹ̀ fún ma ha wàlà ilẹ̀ náà ṣe zọ̀hàrọ̀ ẹ̀yìn àbí sọ̀lá sọ́lá ṣe kíni ó dẹ̀ ẹ̀yìn rẹ̀ kọ́ àwọn èèyàn ẹ̀wọ̀n kó dájú kan wọ́n tẹ́lẹ̀ ní lẹ́yìn ṣe kíni ó dẹ̀ ẹ̀yìn rẹ̀ kọ́ àwọn èèyàn wà kọ́lá bà àwò ha wàlà rí dáàhù wà hu fasola rọkàtẹyìn ó dẹ kí rọkà méjì ó ní fa aisha allahu sahaba wọn kí wọn itan ọlọrun ọba yìí kíni ó dẹ ṣe ó sáré ṣe ẹsùjọ farao adat wa barakot lẹyìn náà ṣe kíni arábẹ̀rẹ̀ sí ní sàn gbogbo ṣe kíni ó ń ṣe gbẹ kó dùfẹ́ rọ fún ma amtọrọ bi iznila òjò dé sọkalẹ pẹlú gbọdọ ọba yìí kíọlá falamiya ti masjidahu hata salati suyul anabi o ti de masalasi rẹ tó fi pé kíni agbára ti ń sàn lọ ó ti ń sàn bọ falama rọ asura ajahun ilalkin mutane sọlá sọlá yìí kíkìnì àwọn èèyàn sáré lọ síbi pé à ẹjẹ awa bògì kan tójú ò ti ní pa wá dọhìkà nábì ó ṣe kíni ó rẹ́rìn-ín hátà bàdà lọ́wọ́ adéhùn tí kíni tá a fi ń rí eyín ọ̀gàn rẹ̀ ráì àwọn èèyàn tó wà níbẹ̀ tó fi hàn sí dájú nǹkan nábì fi wọ́n ṣe yẹ pé kíni ọ̀gá àwọn tí ń kí wá rẹ̀ pé kíni òjò rọ̀ ọlọ́run bá ashadu anna allah ala kulli shayin qadir mo jẹri pe ọlọrun ọba àríkẹlá lágbára àti ṣe gbogbo nǹkan ó ní wa anni abdullahi wa rasulu mo dẹ jẹri kí mi ò ẹrú ọlọrun ọba àríkẹlá òjíṣẹ rẹ ni mí bákan náà àfihàn wa salatu al-istisqa yujharu biha ìwọn salatu al-istisqa yìí èèyàn máa ń kí ó sókè ń bẹẹ ni gẹgẹ bí alimami bukhari ṣe gbà wá látọdọ fún abdul bin zayd bákan náà wàlẹ khutbatu fiha wahida khutbatu yẹn máa ń ṣe ń bẹ yọkan ni gẹgẹ bó ṣe wá nínú hadith yà wá aisha ta sọ káyọ̀ sọ̀tà sáyẹn kí n kó tó kí n ló ti bá àwọn èèyàn sọ̀rọ̀ bákan náà rọ́kà méjì ni wọ́n tá a máa kí n bẹ gẹ́gẹ́ bí kíni ìrún
عيد يجب الإمام أحمد الشيخ بجادي الإمام نسا النسائي الإمام الترمذي وهذا نبي حديث يمكن تلا في يعني بكنا و تعيين صور معينة فيها لم يصح شو بصورة ولا كان يبرك عمي جتاكي كي يوام صورة كباتوفن كلا لا في يجب الإمام الألباني رحمه الله تعالى ويشرع يمكن تمام المنة بكنا أفاني والجمهور على أن تحويل الرداء يكون للناس أيضا كما هو للإمام so awon apapo afani pe ti change ti ma mu change aso re lato odun so sin ni gbugbo awon to ba se kin to ba wa leyin re ni o se kin won se be aka na won ni wa yakunu fi athna'i khutba inda istiqbal al-qibla wa yurad du'ai zaka wa zalika al-hafiz ibn hajar al-asqalani rahimahullahu ta'ala won ni sugban gba won ni won change aso ohun na ni igba ti won ba se khutba yen lowo ti won di fe daju ko qibla ti won se kin ti won se adua lowo afa ibn hajar al-asqalani rahimahullahu ta'ala won so nipa hadithi kan to di odo afawa kini afawa ubad abi afawa abari jahira to do baba baba won abi egbon baba won abdullah bin zaid won ni wa hadha alhadith la wa hawala an-nasa ma'ahu mata insha Allah lan chin ja so yani awon ne kini won chin ji e pelu e oni walakin hakama shaykhuna fi tamam al-minna ala hadhihi ziyara bi shududhi falyunzur oni shugban shaykh ayyuban wa rahimahullah ta'ala oni hadith pa won ye kini awon ne chin ja so yi wọ́n ní pé àhàdíhù ń tẹ́ kí ni ṣáàfù ni tó dẹ̀ ní ojú tó yẹ káfí wo mo rò wí kọ́lọ́mọ̀ bá yẹ kí ni kó ṣàánú wa ṣùgbọ́n wà súnà tó fi tàwí kí ni báwo la ṣe wá máa ń ṣe ń jà sọ yìí òun náà já àlú máa hàlẹ̀ láyé mú nàlẹ̀ ẹ̀yìn sá ní tó ti wà ní ọ̀tún tẹ́lẹ̀ káṣe kí ni káṣe ń jẹ sí apó òsì àbí tó wà ló sì tẹ́lẹ̀ káṣe kí ni káṣe ń jẹ sí apó ọ̀tún gẹ́gẹ́ bí àfáwà sheikh ibn baz rahimahullahu ta'ala wọ́n ṣe kí ni wọ́n ṣe ṣàlàyé rẹ̀ nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ lórí fathul bari mo rò wí bákan náà وأشار إلى أنه قول جمهور الفقهاء وليس كوي أغطى عفاس ومن يقول تيجي يا داش يا تقول في إن توا لقوسي كم واسكني أقوت بعد وني وليس له وقت معين صلاة الاستسقاء تانسوي كلاسي كوكب باتو تبقى يقول أسيكو كمل لكن لقبل لو كي ولكنها لا تفعل في أوقات النهي لعموم الأدلة شو بقى ما تايم وتشي شريعة نقول يقبلو كي نمبع أني كيمبل تريك بكني أوكو وقاسيكو tàbá ti lè kírun sínú náà ni àyàfi àwọn ohun tẹ́wé kí ni tẹ́wé pé zawatu asbab àwọn ní bukata kàsí kejì táyé kí ni tá a fi máa ń ṣe bí ẹni tó mí ìsìnrun ẹni tó sùnà fún un àti bí ẹni yẹn fẹ́ tahiyatu masjid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni náà. bákan náà nínú àwọn tó tẹ́ káṣára yín ìbẹ̀rẹ̀ sọlá tún jùmọ̀ àìrùn jùmọ̀ àfáwà alimami bukhari wa rahimahullah ta'ala nínú tí àwọn sahih bukhari wọ́n ni arúgsọ́tú ńlá mìíràn lórí jùmọ̀tà fìlmọ́tọ̀ so rúgsọ́ wà fún ẹni tí ò bá wá sí mọ́sálásí tó yóò bá ń rọ̀ so ìdẹ̀kùn wà fún òṣèríà bákan náà ó dẹ̀ bá kí ni àwọn àsìkò mínà mú lọ téèyàn bá ní rọ́dúrún ṣẹ̀rí bóyá òtútù mú bóyá atẹ́gùn fi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lẹ́yìn náà wọ́n gba hadith afa abdul abbas kẹwa nípa yẹn ọdí ọlọ́run káwọn yẹn máa ń pẹ sọlù fíìmù yóò ti kí wọn máa kírun léyìn kílábùlẹ bíi abdullahi abbas fi dá wọn lónìí fàálà hu manu wa kọyọ mi ni ẹni tó dáa jùmọ àníbi sọlá sọlá ṣe rún kẹfẹ wà ní ìnà jùmọ azma jùmọ àtẹn wo yìí lóòótọ ọrọ yẹn ni wà ní kàrí hìtú àná òhìrìjà kan ṣùgbọn mo kó ìyá kékeré ni kí n máa fara ní onífàtàm ṣúná fi pé ni wàdà ẹwàmán ẹ máa kírun yín lẹyìn so ilé ìdẹ̀yẹ àwọn jùmọ̀húrù àmọ́ ọ̀gọ̀rọ̀ àwọn afá sọ afá àlè mọ́mọ́ bukhari rahimahullah ta'ala ní sahihu wọn bákan náà wọn ní aliyah tó bu yọ̀wọ̀n jùmọ̀ àfimọ́tọ̀ ṣé ìmáàmù tó bá rí jọ jùmọ̀ ṣé yóò ṣe khutba tó jò dẹ́rùn rọ lọ́wọ́ mo rò pé wọ́n bá wà báyìí ilé ìjọba yọ̀wọ̀n kíni ó ní ìdájọ́ ọ̀tọ̀ tó yẹ ká gbé fún ọjọ́ jùmọ̀ àti kíni tó jò ń rọ ń bẹ bákan náà ó ní súnmọ́ àfọyẹ hadith alẹ́rí dáadáa tẹ̀lú ibihi alimtakọ́dìm nẹ́sì so hadith tí afa abdul abbas sọ pé kíni anabi sallallahu alayhi wa sallam tó dáa jù mí lọ nígbà tó jò ń rọ ó ní káwọn yẹn máa kírun lé wọn kán máa ní ara wọn lára bákan náà alimami bukhari rahimahullah ta'ala ní sahih wa bákan náà wọn ní báàbù listiskahi fi khutbat aljumaa ghayru mustaqbil alqibla níbi irun jumaa ni ó possible kéèyàn ṣe kíni kéèyàn bẹ lọ́wọ́ bá alekele kó bá yẹn sọ òjò kalẹ̀ láì ṣe kéèyàn ṣe kíni èèyàn dájúkọ qibla ẹ bá yẹ máa dájú kọ kíbla mi sọlá tó lè sikọ yẹn tó bá rí jọ jùmọ à lè bẹ lọ kọ lọ bá ṣíkí kó bá wa sọ òjò kalẹ nígbà tí mo ṣe fún tuba lọwọ wọn wá mú hadith kan tó dọrọ àfọwà anas nípa anna wọn fi dandá kọlẹ lẹmọ ìṣẹlẹ yọmọ jùmọ à arákùnrin kan wọn mọsálásí jọ jùmọ tani sọlá sọlá ṣe fún tuba lọwọ mi bá bí kí a nana fà bá bí dáì kọdọ so ó gbẹ náà kan wọlé tó súnmọ ẹnu ọ̀nà bí tí wọn ti máa ń ṣe ìdájọ
ورسول الله صلى الله عليه وسلم قائم يخطب انا بيجي يخطب على الله فاستقبل رسول الله صلى الله عليه وسلم قائما و دعجو كان صلى الله عليه وسلم لنتدورو ثم قالوني يا رسول الله يوجي شلون هلكت الاموال اما دوكي اواتي باجي اداكو كسوجو كان تشوكبا وانقطع عاد السبل مبو انا شيكيني اوتي الله اوتي بي كوسين كما فدعوا الله يغيثنا بابي رما بارك لك لكم باشي سوجو كاري ورفع رسول الله صلى الله عليه وسلم يدي النبي شيكيني اوكاو يسكي ثم قال لين يمكن اللهم اغيثنا الله داكو داكو اوا awabu wa sodore olorun bada kun chikini asawa sodo e waro wa lowo wa gbadan wo iko fun wa anabi so be so hadith yen gba juma ta ti ma so be hoyi ay sahih muslim afa al hafiz la yara asqalani oni wa fihi dikhal du'a al istisqa fi khutbat al jumaa wa du'a bihi al mimbar ele o jo ma pe kini ni pe salat al istisqa adua da ma se mu istisqa ale ti bonu ti jumaa ngba ta se khutba jumaa lowo ta de mo gba adua falon wa ikra lo yikini dogi mimbar ولا تحويل فيه شبا غورو تشينجا سو وان بيو ولا استقبال اري تشيني اغورو دادو جوكو قبلة امبي اوني ولي تشيزاو بصلاه الجمعه صلاه الاستسقاء باكنا صلاه الجمعه دا قدا كيني نا مو في سيسان كيني صلاه الاستسقاء شي فوا تو يكي ميجي تو يجي كوجو اللهم بارك لك يو دي سيسان يفوا بلو غورو بارك لك لكن اوني وفي هذا الدعاء الخاص بالاستسقاء صح رفع العين في الدعاء الامام والمؤمنين كما بوا البخاري رحمه الله تعالى شبا كي كاو سوكي ni ojo juma nigba ti ma mu shadua lowo ti o ba kin se peru condition yi eyan kin kawo soke o fawon ma mu mu ni abi kini fawon en to je imam na ti mo ba n gbadua ojo juma eyan kin kawo soke bayi eyin de je ma mu ba kan imam no ni se kini ko ni se be hasar kan kan yi sallallahu alaihi wasallam sabaha e bayi lo kini abi sababa yi kini lo ma na soke e je ma bara wa lo so o wa nu sahihu al bukhari ti won ni babu rafa'i nasi aydiyahuma al imam fil istisqa so ni gba pe awon eyan o se kini won ka won won soke pelu imam ni bi istisqa murwi won a pada so pe wa babu rafa'i imam yadahu fil istisqa imam na yo ka won re soke ni bi istisqa e je ka ma bara wa lo ni bi won fe be lo pe ko lo won so oju kale won ni sugbe je ka fura si bi elekini pe al imam muslim rahimahullahu ta'ala wa hadith ka wa la tadafa wa imara binu kini binu ru'ayba oni annahu ra'a bishr bin mirwan ala minbar ipe afa wa imaro yi ori afa wa bishr bin mirwan logi minbar njo kan ni ojo jumaa rafi'a yadayhi to kawe soke tin gbadura faqal afa wa imaro bin ru'ayba ni qabbaha allah atain yadayhi ma to maslahati pe awo le meyi to na soke oni olon awo yi kin yo se bashu bashu laqad ra'aytu rasulullah sallallahu alaihi wasallam emir nabi sallallahu alaihi wasallam ma yazidu ala an yakula bi yadihi hakadha to ba sha duwa ojo jumaa ko kin se ju bayi lo wa ashara bi us bi usbu'ihi al musabbiha o wa ko kin se ju bayi lo anabi sallallahu alaihi wasallam to ba sha duwa jojima ohun ni kan lai sha ma mu ni ka o soke ohun ni ko se kin yukan na we bayi allahumma kfir lana allahumma arhamna ati bi bayi lo murwi al imam nawawi rahimahullahu ta'ala ni sharhu ma wani hadha fihi anna sunnata alla yaf'al ila fi khutbah ili wa o je ko ko ni sunna bi sallallahu alaihi wasallam ti ma ba fi khutba lo won jo jima ti o kin se bi salat bi sikko en yo godo kawo soke fun wa wa qulu malik o mun wa ti ma malik so wa ashabuna wa ghayrihim wa hatta al qadi an ba'd salaf wa ba'd al malikiyya wa hatta subari awon egba ko ka tawani pila da wa salaf pe kini en yan de se ati bebe lo en na bi sallallahu alaihi wa sallam fi khutbati al jumaa ina istisqa so ma lu qana bi sallallahu alaihi wa sallam ba to bes se salat al istisqa ti be du'a al istisqa ngwa ni khutba jumaa lo ipe adua kolon wa ife ba so mi kale anabi se kini wo ka wo re soke ṣugbọn ninu nkan ta fi fesi si ni pe intafa wa sheikh ali al-hilabi so won ni wa sawab nto lala fi aju na ni pe eyo ni ka wo soke o tori pe salatul istisqa abi du'a al istisqa ti wonu re wa a si man ka wo soke nbi ohun tele ohun lo fa ti won se kini ti won ki se be wa ni kana nabi sallallahu alaihi wasallam la yarfa alayhi bi shay min du'ahi illa fi istisqa ayi sallallahu alaihi wasallam bi juma tele okin kawo re soke ibi istisqa ni ti man kawo soke wa annahu yarfa hatta yura bayad ibtihi wa de ana sallallahu alaihi wasallam o de kawo re soke ni bi istisqa ti won fi kini funfun abi ya re ni so wa hadith za yi kini ta ti ka soke ni on to ka si fun wa gote yan ba wa lori minbar lojo juma o imam okin kawo soke sadura so adada le ni awon yin o he kini wọn ni kawo soke so fajawazu gofai filistis fil khutba kikawo se tani sallallahu alaihi wasallam kawo soke njo ti arakunrin wole nigba ti se khutba juma lowo ni makhsusun bil istisqai hala
toro ihi so eleyi is the score ta ba wa kọlọ wa ti ba soju kale nikan nigba to ba se yi wa in to fa njo na yi to me bi kini bukata pepe fun jo ni ko kin se ba ni sallallahu alaihi kini iman se be eleke ninu kan to ka fura si ona ni ba imam muslim rahimahullahu ta'ala ogbe gba kan da fa wa na sunu mai ko yo in ka ni sallallahu alaihi wasallam istasqa fa shara bi dhahri kafihi ila samani sallallahu alaihi kini o to kọlọ wa bi wa kini ko ba wa soju kale o de nawo re ba yi kini o na si sama so imam nawawi rahimahullahu ta'ala in sha Allah sahih muslim won ni pe latoda won kan ninu awon madhhab awon shafi'iyya wa ta'awun to yado so pe as-sunnatu fi kulli du'a rafi'i al-bala kal qahti wa nahwihi an yaf'a alayhi wa yaj'ala dhahri kafihi kafihi ila sama wa idha da'a li su'ali shay'in wa tahsilihi ja'ala batni kafihi ila sama so won ni sunna so won se na clue wala tada wa shafi'iyya ni pe na sunna ni pe kin te yan ba fe sha'du'a agabe yen fe sharo bi kọlọ ba yi ba so ju kale abi kini ko ba wa gbadan o kan si kiri ko ona ni bi kini kiyan na owo re soke mo ru bi ti o ka owo re soke ti o fi be Allah subhanahu wa ta'ala ba fa ni pe iru nkan bayi in ti o lo ni tori nkan meji ohun ni pe ari e ri to pa da Nabi sallallahu alaihi wasallam nigba ti n sha'du'a bi kini ka da o kan si kiri ko kuro fa won kọlọ ba yi ba won so oju kale walisa bi shay minha ala alqalb a ri be kwara bi sallallahu alaihi wasallam kini o wan ka wore soke bai bal e mo ki won batulul kaf li lay dhahabul qaf bal ri sallallahu alaihi kini o she man she fa dalla dhalika ala khususiyati al-istisqa dunaha fa sahabu hadha al-qalb ala ghayri khata bayyin so ka ma so pe o ke yen le she nbo mi na do ki ama na wo soke bai mo ro bi iro ko si e ri fun bakana ninu kan ta le so pe anna qalbal yadayni fi al-istisqa sahabahu tahwilur rida bakana ibi istisqa nikan lati le se owo soke bayi ta yo wona pada tori pe kini a ma ya so pada na nbe so fa ladina je wadul qalb mutlaqo hal yusawiruna tahwila mutlaqo so awon to ni pe oke o ni bi awon to ba ni pe eyan fi n wa danwo kọlọ ba awon gbe adanwo kan si keji kuro na awon to ba so pe eyan le tun sowo bayi na abi be be lo eye ko won gba pe kini eyan le change yi aso nbe yen na bakana wani min hajli za ito yi dele yo kola ba gale ilmi agina fatima so bukin al hikmatu fi ishawati bi dhuhuri al kafain fi istisqa duna ghayrihi litafauli bi taqallub al hali dhuhran li batni dhahara li batni kama qila fi tahwil al ghida agina fatima ni bukin idi ti won fi se be ni pe ni bi salatu al istisqa adua ta fi ba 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 change ko ba rojo okay eyin o eyin to han nibi owo bani yo se kin le yo ka soke ni be nikan mo ro we so mo na ni pe in ta fe ko lo ba ni ki ba wa change na in ta fe na ni e ba kan de pa tun wa change aso wa na me di se kin ni o ba ra won lo ba kan na won ga ta to sala yin bi le o na ni salatul khawf eyun iberu mo ro we ke la pe ju e salatul khawf ki won ba lo ju ogun to kun ba re ni won man ki afa wa ni wasayati shayhun min ahkamihi fi mabahath al jihad insha Allah so to ba di debi o ta je ma so nipa jihad igbiyanju ijagun sojo lọwọ ba ri kiola ji kini a ma so ile pelu go lọwọ ba ri kiola na e je ka sai continue pelu awon idaje ko kan na si ojo ti fe lo pupo na rabi al eleke ni ona ni ahkamun aama fi sala awon dajo mi na to ku gbogbo mu sinu ka to ko ni kini nipa sala eleke ni ni taqtiyatul fam ka bu enu wa nigba ta wa fe kirun ari hadith kala da sallallahu alaihi wasallam kini naha ani sadli fi sala anabi ko fun wa kiyan ma towo bo nu aso nbirun oro bi ko akowe sinu ni birun ko ma ka wasi dara wa an yughatti ar-rajul fa abi kiyan se kini ko di enu e pa mi so fe kirun bayi wa se kini wa mu kaka ya ututu mu ni abi ojo se kini ko wa di gbogbo enu e pa la islam se kini ayu sallallahu alaihi wasallam ko afali wala aslu fi nahya tahrim tala bi bade ji kon ge tun kini haramu ni illa bi qarina afi tabari nke mi to ni kini ko kin se haramu ma ko da si korina gankan lori pe kini ka se ru nke bayi o wa ni la yamna ala sihhatu as-sala sugba o kan le ma je pe en to ba se iun re le lalafia o sugba kini ewo ni ese ni kiyan sun ru nke bayi asadlu lele keji nu nke ta se alaye bi bayi gila pe ni asadlu won ni gege bo se wa ninu hadith ta ka si waju ni so awon yan se awon afa se ikhtilaf ni bayi tuma asadlu ma pada so ituma re o sugbin to lalafia lada afa gege bo se so won ni huwa an yaltahifa bi thawbihi wona ni kenya mu aso re bayi ko shi wa yudkhiru yalayhi min ad-dakhil yuwati wona kenya mu we bayi kenya wati owo re bonu
عشو ويركع ويسجد وهو كذلك يوم ما شي ركوع يوم ما شي سجود تدي في تدي وابه وهذا مطرد في القميص وغيره من الثياب سو يلي يلي جابي جلابيا ولي جاشو اشيكيني بي بيلو سو يرون كباي وشيكيني ما نكودا سو واختاره صديق حسن خال سو يرون ثم بينا نكيني اما فامينا فن وانا والمعنى الظاهر هو وضع الملابس كالمعطف ونحوه سو يتوما تالي فرون كباي وانا نكيبيا واشو كوتي تيني من واني سو كيني واو ني واكو انيو توبونو عشو اكو واو انتا باي كومو عشيكيني يو وانتا mo bi yin wa gbe sori ejika asoke abi awon alkimba yen na mo se kini yo wa to bonu eleyo se kini ko lo tin yo de mo se ru ko ati sujudu be na duna il khayl aidi fil ahkafil akman tin yo ni se kini tin yo ni to bonu aso won ni eleyo lo ku ko nabi sallallahu alaihi wasallam kini anabi ko sugba ri hadith kanu sahih muslim hada da fa wa ibn juhr radiyallahu anhu wa nabi sallallahu alaihi wasallam ra an pe afa wa ibn juhr oni o mo nabi sallallahu alaihi wasallam حين دخل في الصلاة كبر وقال صلى الله عليه وسلم بيهم وشي الله أكبر ثم التحف بثوبه لأنه يشكني عجل طوى وواد عبور عليه لأنه يقول الله أكبر تاني ثم وضع يده اليمنى ليسرى ما دو وات تبالو عجل طان وواكا وواكا سكيني سي وواكا سيوسي باي فلما أراد أن يركع نقبطو في واشي ركو أخرج يده وجوه استقبدا لأنه عشو مربي ثم رفعها لأنه كواسوكي وفي شاء الله أكبر قلو بيه so bawo la sha ya ko itumo meji papo ani bi de ko fa bi kini ka ma ti owo bo nu aso so won ni al imam abu ubaida al-qasim al-sallam so ninu ga won pe asadlu inta pe ni asadlu huwa isbalu rajuli thawbahu min ghayri an yadumma janibayhi bayna yadayhi wa indamahu falisa bi sadl won ni inta pe ni asadlu ohun na ni pe kiyan to owo bo nu aso murwe te ba to nu aso yen tan ti o ni sin gaga ti o kun ta nbe ma yẹ́kùn yóò kàn dọ́wọ́ rẹ̀ lẹ́ ń bẹ́ báyìí ni tí ó dẹ̀ ní ṣe kí ni tí ò ní ká ọwọ́ sáyà rárá ṣùgbọ́n tó bá ti ká ọwọ́ sáyà kò kí ń ṣe sádùlù mà ní tí wọ́n sọ bẹ́ẹ̀ ni so ìtumọ̀ ẹni pé téèyàn bá kọ́wọ́ bọ́nú aṣọ náà tó bá káwọ́ sáyà ń bẹ́ẹ̀ tó sì ń yọ jáde nígbà tó bá fẹ́ ṣe àwọn àrùn káàdì tó kù kò ní sí láìfi ṣùgbọ́n kó wá kàn wá káwọ́ bọ́nú aṣọ bí òtútù tó mú kò wá káwọ́ síta rárá tí fi ṣe gbogbo àrùn káàdì náà ẹ má jẹ́ ká ṣe rúnkà báyìí àfáàní wa yuḥmadu ḥadīthu nahyi ʿalā man lam yaḍumma thawbahu ويحمل حديث الاتحاف على من ضم ثوبه سو انت ابي سو نيبي انت حديث تو نيبي كما شيرون كباي اوونا لي دو جيكين تو تو كو اشو اي مراتا تي اوكي شين تو جيكين اوون شي اشو اي لي اوو اي جيكين او دي ولا يا ري شوغبا انت علي شيني بيكين اشو وو وان شي شي لي ا دي شيكين ا دي كا اوس اوس ايا افا واني وبخاص قد تون سو باي ويبي الملتحف والمتوشح وهو المخالف بين طرفيه على عاتقيه والشمال من منقبيه سو هنا ني بي نكتا في سوني خلاص او هنا ني بي انت علي سوني بي لي ني بي انت ني دي غانغان ني بي كين ايو غودو كاوا سينو اشو كوشي بي كين ني بي كو ني في حركه كاكا كو ني كاوا سو يايا كو تو ني بارا كاشيتا بار ان با او كان غبي سوري ايجي كا ري لاسان اوو ري دي وا ني اوا اوري ارا وون باي كو سي لاي فين بي سو ني بي كين gba to gbe soye dika to tun se kini o tun de gbogbo e mara won la ko lo afani wa ma istisnahu al ibaa wal qabahi wa nahwiha mutlaqa fala alama hayy la yila bi yakhussu so gbogbo pe ko ti le yan wo ni jarabi alo wo ni alkimba lo wo ni abaya lo wo ni gbogbo e na se kini o wo nu e so te yan o ba wo len ti o ka owo sinu eyan gboro se kini eyan gboro de mara e tan ba ko kan gbe soye dika ko de se kini ko ka wo saya ko de mo yo jade ni awon gbogbo e kini ba be se awon se to ku bakana ina wa misali ta yanjun gele wannan ni istimalu asamma istimalu samma istimalu samma ni bikini kenya wa to jo ko ba gugu ara yin lati kidile ti o ni si aye kakama ti o seku to yen wa fe lo fi urun kan ba kinu kini dajo si esin loye re hadith kan wa so ibu khari la ta fa wa sayyid al khari wa nabi sallallahu alaihi wasallam o ko kenya ma shirun kan ba ibn qudayba oni sumiya samma idin o fi pe ni samma bi aditi oni bikini annahu لأنه يسد المنافذ كلها فتصير كصخرة الصماء التي ليس فيها خرق انتما ورو اشوباي كي بوغواري بو باركباتا ني موشيكيني وان دي لا تو كيديله سو يوي ني موشيكيني او تي داغاغي بيكيني اوكوتا مروبي اوكوتا ني يو وا بورو غيري ناي كوليتي كاكاتي فين بورو كولاي كالارا ري او كان ديبا سوجو كاني قلت افواني بي اي ليس فيها اكمام ومن لا هي بكني كوني سليف باي كوني بي كان او كان دابو غاي لا تو كيدي لي
láì ṣe rinkútì tí ò ní lápá. Àyè kò ní wàlẹ̀ àmọ́ náà fi kò láyè kankan tí atẹ́gùn lè gbà wọlé alburnus gẹ́gẹ́ bí burnus kí wọ́n pè ní kíni kápótì ó ní yóò bá sọ̀rọ̀ ìjẹsà kulè lẹ́gbẹ́ ìyẹn máa wọ̀ sí gbogbo ara báyìí ni látòkè délẹ̀ tí ò ní sí kíni tí ò ní sáyè kankan bẹ́ẹ̀ mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kíni wàtọ̀ ìlàsáàn yóò lè bá fọ́kọ̀ kàtífẹ́ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kíni bíi pálíọ̀mù náà tí wọ́n wọ̀ sóyè jìkà mi èyí tí wọ́n bá wọ̀ báyìí gbogbo ara ní ṣe kíni ni ó gbòde lẹ̀ wọ́n ní wàkílá àhùnmáàdù náà àkìmá wọn ò dẹ̀ kíni kíni wọn kí ní apá so gbogbo ara téèyàn bá wọ̀ tí ò ní lápá téèyàn fi fọwọ́ jáde ń bẹ̀ báyìí òun lọ́nà ìṣọ̀lá àṣìlám sọ wọ́n ní wà bá dùn àlè láyé fádùk bẹ́ẹ̀ náà sáré wà ṣìmáàlù sọ̀ má wà láà wà dáàrí kà sọ̀hí hàn lọ́wọ́ àlẹ́ arí náà wà fà tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa pé ìyàtọ̀ sí láàrin kéèyàn káwọ́ sínú aṣọ aṣọ yorùbá lápá àti kéèyàn wọ aṣọ tó kọ́ wa gbogbo ara èèyàn láyé pé kíni ó lápá bí ààyè tí nǹkan lè gbà wọlé ṣùgbọ́n kò lálàáfíà bẹ́ẹ̀ àfáàní anáhìá ni sádù wà ṣìmáàlù sọ̀ má náhìá ní àám fìlà ọ̀kọ́ọ̀dì kò lè ha kíkọ́ tí ṣẹlẹ̀ akọ fún wa pé kéèyàn máa káwọ́ sínú aṣọ mọ̀rọ̀wé tí ó tún wá de gbogbo ẹ̀ pamọ́ rẹ̀ àbí kó máa wọ aṣọ bí kíni kò dẹ̀ lápátẹ́lẹ̀ náà gbogbo ẹ̀ látòkè délẹ̀ ó lọ bẹ́ẹ̀ ni gbogbo àsìkò lélẹ̀ ìbámu o ìmọ̀ yẹn wà ń gbọ́ òru ni ó wà ń gbọ́ ọyẹ ni mọ̀rọ̀wé àbígbà tí kíni bóyá ọyẹ bá ti kíni ó bá tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ ẹ bó ṣe wà nínú àwọn àdìsí àti ìkà so kò bá yẹ gbogbo ìgbọ́ ọyẹ náà ni ìyẹn gbọdọ̀ ṣerú nǹkan báyẹn ṣùgbọ́n ká tó lọ àrí hadith kan látara fáwọn abdawood nínú sunan abi dawood tó dẹ̀ lálàáfíà rárá nínú hadith fáwọn wáyé ibn jo ìgbà tí ń ṣàlàyé ìbánisọ̀ sallallahu alayhi wa sallam ṣe máa ń kírun kọ́lá fi àkírí yìí nígbà yẹn hadith náà ó ní súnmọ́ di tùbá ní adarika fi zamani fi ìbánisọ̀ shadid mo padà wà bánisọ̀ sallallahu alayhi wa sallam nígbà kan mo rò bí tí o tútù mú gan fara ayé tún náà sa aleihim jolú àfiyab mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ́nà ọ̀pọ̀lọpọ̀ wọn aṣọ tí wọ́n wọ̀ wọ́n ní tuhariku adihim tahta siyab abẹ́ aṣọ wọn ṣe kíni ló ń kálukú ti ń mú ọwọ́ rẹ̀ so ìtumọ̀ ni pé nígbà tí òtútù bá mú gan ẹni hàrà tẹ sísun bẹ̀rẹ̀ bá rọ́ọ̀dì ṣẹlẹ̀ ìdọ̀rọ̀ so àgbà tí nira bá dé nìkan èèyàn lè ṣerú àwọn kẹta àtọ̀sẹ́yìn yẹn ṣùgbọ́n tí ò bá sí ni àbí adẹ́gùn wa ń fẹ́ pé ìwé ẹ̀ mẹ́jẹ̀ká ṣe bẹ́ẹ̀ so èèyàn máa ń káwọ́ síta ni téèyàn ò ṣe kí ni téèyàn fi máa ṣe àwọn àròká àti táwọn máa ń ṣe ní orí ìrùn arọ́bì ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni lóbsù alkova zayn kéèyàn máa wọ glove lórí ìrùn so ní táìmù tá a wà tí atẹ́gùn òtútù mú púpọ̀ a máa wọ̀nyí kí ni tí wọ́n máa wọ àwọn kufazat alkova zayn mo fẹ́ sọ bẹ́ẹ̀ járe tí wọ́n máa wọ sọ́wọ́ torí pé kí ni òtútù tó ń wọ̀ fàyò àríjù hun bí sáà ni àfọ̀rún ara wọn ìtọ́jú nígbà ó ṣe ń wọ glove járe ó ṣe ń wọ kírun wọ̀nyẹn náà ó náhùn àníhàn wà mọ́kọ̀ fún wọn so àríwá àwọn èèyàn báwọn ẹ̀sẹ̀ lílo àhùlẹ̀ ayára náà yìí ń bi hadith hadith tí wọ́n máa ń lò tí wọ́n mọ̀kọ̀ fáwọn èèyàn pé kí ni ẹ̀lẹ́wọ̀ glove òun náà nípa níbi sọ̀lá sáré kí ni omeptu and asjuda alasaba àti aavu wọn pé wọn pa mí láti kí n máa forí balẹ̀ lórí kí ni àwọn eegun méje kan wọn ní fàyò jìbó náà káṣí fàlẹ̀ yàrá nǹkan ìwádìí wọn á máa sọ pé kí ni dandan ni kéèyàn ṣe ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí kí ni gẹ́gẹ́ bí ojú rẹ̀ náà wàhálà àhàkó kọ̀ọ̀lẹ́yìn ìmáàmì sáfẹ̀ yìí kàmọ́ náà ní wàá bí rahmu allah ta'ala tó máa kọ́ọ̀ wà sọ láàyè jù sọ̀rọ̀ méjì ìmọ̀ ìṣàfẹ́ yìí ń lórí ilé ṣùgbọ́n ìtọ́ láàfíà ni pé kí ni dandan kọ́ ni pé kó ṣe pé ọwọ́ gangan ni ó ṣe kí ni lèyìn ó fi balẹ̀ òun dẹ̀ ló lọ́láàfíà jù sọ ìyẹn lè wọ gúlọ́ọ̀fù sọ́wọ́ téèyàn bá rí pé kí ni òtútù mú kò sí láì fi ń bẹ́ẹ̀ mo rò pé èyí téèyàn ò lè fi nǹkan bò kódà obìnrin kan tó bá ń bojú tó bá débi ìrún kí ni wọ́n kó ṣe ó ṣe káṣfù àlùwájì ṣùgbọ́n ṣó lè wọ gúlọ́ọ̀fù ó lè wọ tí ò sí láì fi ń bẹ́ẹ̀ tóbìnrin náà tí ò bá kí ṣe kó tutù mu ó da kó ṣe káṣfù àlùkàfẹ́yìn ọwọ́ rẹ̀ méjì báyìí kó ṣe àtọ́jú rẹ̀ ṣùgbọ́n tó tutù bá mú ta bá bò kò sí láì fi ń bẹ́ẹ̀ bákan náà bóyá ẹ jẹ́ ká dúró ìbàyí lẹ́nu ìṣá lọ tó bá di ọ̀la ó sì kú bí masala méjì kan asọ̀látò ìlànà kéèyàn máa kírun tó wọ́ ti iná àbí kéèyàn máa kírun nínú lóyìn nǹkan ọ̀gùn àbí nínú kíni nínú mọ́tò bí èèyàn bẹ̀rù òtútù àbí èèyàn bẹ̀rù kéèyàn máa ṣubú sórí ẹ̀rọ àti bẹ́ẹ̀ lọ ìṣá láti kíni á kọ́ntínú láti bí asọ̀látò ìlànà kéèyàn lè dájú kan náà kéèyàn máa kírun bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ tó bá yẹ kí ni tó bá di ọ̀la abẹ́ ọlọ́sùn kan wọ́n tààlà kó ṣe ń ta gbọ́lẹ̀ iná kó jẹ́ sábà bí dada fún wa láyé bí àti yọmọ kẹyà mọ́ abẹ́ ọlọ́wọ́ bàárí kíọ́lá kó ṣe wá nínú àwọn ìkíni tí wọ́n máa gbọ́rọ̀ dáadáa sí wọn sì máa tẹ̀lé àwọn tó bá da dáadáa ń bẹ̀ abẹ́ ọlọ́sùn kan wọ́n tààlà àyù àlìmọ́nà máa yẹn fáwọnà bí máa àlẹ́mtánà wà á yẹ zidana ilma wàhálà wà sọ́lọ́lọ́wà náà sayidina muhammad wà alẹ́ alihi wa sahbihi wa sallam subhanahu wa ta'ala hamdik ashhadu an la ilaha illa ant. استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته.